Bàbá kú lè kọjọ́ parí. Ọ̀yẹ̀yẹ̀ oyè. Mo ti rúbọ ẹ̀kú ikú kò ní mi pa. Àrùn kò ní mi gbẹ́dẹ̀. Tọ́lá ti tọ́lọ́wọ́ pàjọ́ ò lè pàjá. Ọ̀gọ̀rọ̀ tọ́lọ́wọ́ pàgbò lè pàgbò. Ìgèrègèrè tọ́lọ́wọ́ pọ̀gbò lè pọ̀gbò. Bàbá kọ̀lá. Àfúwà. Ó dùn mí kó lè jẹ́ kó lọ lára mi. Tọ́ba wa lọ́mọ ní ọlọ́ọ̀ta tèmi wọ̀. Lára ti ẹbí yìí ṣe jẹ́ bí olórí ikú báyìí náà. Ìwọ náà dúró déédéé. Òfin yé mi pé bàbá tó bí ọ̀rọ̀ ìwọ tó bí kalẹ̀ ọkùnrin ogun. Èmi àwọn àfojú rẹ̀ rí mọ̀ bò lórí ní gbẹ̀sán bàbá rẹ̀ lára. Láyé. Bẹ́ẹ̀ ti jẹ́ tó jẹ́ pé gbogbo ẹbí ilé ọba ti ṣoore fún yín ìbílẹ̀ mọ́ fi san. Eléyìí tí bàbá rẹ̀ sì yà sí mọ́ bẹ́ẹ̀ mo sọ. Lágbolé tiwa à ń bẹ̀ṣẹ̀ bàbá wò láàárọ̀ mọ́. Lágbolé tiwa wọn a máa bẹ̀ṣẹ̀ bàbá wò láti ran kínní díran kẹfà wọn sì bẹ̀ṣẹ̀ bàbá rẹ̀ wò lórí rẹ̀. Ṣé bí bàbá mi ló sẹ́yìn àbí sẹ́mi lẹ ṣagbára ìdí amúnimùkú ni? Torí pé ẹ mọ̀ wípé ẹni ẹ ṣagbára ìdí amúnimùkú ẹ lè lérí sí i bẹ́ẹ̀ sì lè pa. Ẹ wá dojú ìjà kọ mí. Mo dojú ìjà kọ sórí ọ̀tá mi tọ́ba o tí ọ̀pá ọ̀rọ̀ ìwọ lọ́rùn ọ̀ka pa bàbá ọmọ dàgbà ń dẹ́sà ìlú tọ́pọ̀ àgbà ní ọ̀pá ìtọ́ ilé ètò lónìí ètí ìsìwọ̀ lákàáyé o ilẹ̀ báńkì. Kí ló ṣe ọ́? Mo lálàá ni. Kí ló dé tẹ́ ń sunkún? Wọ́n ronú bàbá wa ni. Ṣé bí bàbá wa ó sì kú gbénu? Ṣé bó kúkú ó sì pa bàbá wa lápàgbénu? Ẹ̀gbọ́n mi, lóòótọ́ òkùnkùn ló pa bàbá wa. Àmọ́ ẹ má jẹ́ àgbàgbé, tá a bá ń rojọ́ dẹ̀ǹdẹ̀, ẹja máa ro ti bàjẹ́, ká máa ro ti kà mọ́. Oore lòkùnkùn ṣe fún yín, ó sì nífẹ̀ẹ́ yín pẹ̀lú, lè mú di amúnimílẹ̀ tá a fi rẹ̀mí yín padà. Àmọ́ kí lẹ fi san fún un? Ìyá rẹ̀ gan-an tí ò fẹ́ kí ìjà ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, ọwọ́ yín lèmi ìyá rẹ̀ ti bọ́. Ó wá pa bàbá wa, ẹ wá ń ké. Ẹ mọ̀ síbẹ̀ sí tó. Tàbí ọ sọ́dọ̀ lójú pé bàbá wa ló bí wọ̀nyí. Àti kọ̀rọ̀ tó sọ yìí bí bàbá mi bá ń bẹ láyé sọ lè sọ lójú wọn. Bí bá ṣe pé mo ro tálájọbí ni ó yẹ kí n pọ́ dànù. Abájọ tó ní kankan lọ́wọ́. Wọ́n bí mo ti wà yìí àrọ́mọdọ́mọ mi ọmọ tí mo bá bí ọmọ tọ́mọ mi bá bí ọmọ tọ́mọ ọmọ mi bá bí wọ́n sórí ire dọjọ́ alẹ́ ni tí nǹkan kan ò sì ní ṣe wọ́n. Bó bá ṣe àwa lóore nínú ìdílé wa àwa ìfọ̀rẹ́ sàn ibi la fi sán fún wọn bó ṣe rí látàyè babaláku bàbá wa nù. Ṣé mo pé n tẹ́ sọ tán sìn ìbànújẹ́ ọkàn ni fún mi. Ẹ ń jẹ́ ọmọ iye mi sìn pé gbogbo àwọn ọmọ tó bá tara mi jáde wọn ò ní jẹ́ nǹkan kan. Alẹ́ fojú olóore gúngi béèyàn bá ṣèkà séèyàn mọ́ ń gbàgbé olóore èèyàn ni bó bá sì pèèyàn lóní fún ràìràì ṣèbéèyàn mọ́ ń pa á mọ́ ni. Ẹ̀gbọ́n mi Sùkẹ́, mo dúpẹ́ pé mo pè yín ẹ sì jẹ́ mi. Ṣé torí o ti wá ń bẹ ilé ọkọ báyìí? Sẹ́yìn ló ní ìgbàgbé rẹ̀. Àbúrò mi ló mọ̀ jẹ́ títí láíláí. Ṣé kò sí tó o pè mí? Àbùkọ̀ sàárò mi ni. Láti ìgbà tá a ti wọ inú ìlú, òun ni inú òkùnkùn ti dùn. Inú òkùnkùn ò dùn. Inú rẹ̀ ò dùn. Ó ní bí òun ò ṣe sí lórí òun, ó nínú òun ò dùn. Ṣé òkùnkùn mọ owó agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni? Òkùnkùn mọ owó agbára tí ń bẹ lọ́wọ́ òun. Ṣùgbọ́n ní ó wù mí kẹ́ ẹ fi gbogbo nǹkan tẹ́ ẹ ní kẹ́ ẹ fi bá mi dùn nínú. Kò burú. Kí wọ́n padà sórí òkùnkùn kó sì mọ àfihàn náà dára tó bá wù. Ẹ ṣeun ẹ̀gbọ́n mi. Àmọ́ kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Sójú nǹkan. Sójú ń bẹ.
kódà ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sọ fún ọ kó tó mẹ́nu bà inú sùúrù dùn sí ọgàn mo sì ti báwọn náà wọ́kọ̀ Elédùà àmọ́ ó pé òun ò fẹ́ ó pé òun ò fẹ́ sójú pé òun ò fọ́kọ pé òun ò fẹ́ kó sì máa wò ó kì í ṣe pé ọmọkùnrin náà ò lẹ́wà o ó lẹ́wà ó kàn jẹ́ wípé ó yarọ ó sì níké lẹ́yìn fẹ́ẹ́rẹ́fẹ́. ẹ̀gbọ́n mi ẹ̀yin náà ìgbọ́n tẹ̀ ń wí ni ẹ pé yàn yàrá ó tún níké fẹ́rẹ́fẹ́ ẹ wá ní kí Sùújù ọmọ ọ̀fẹ́ ṣé bẹ́yìn náà mọ̀ pé Sùújù fẹ́ràn ọkùnrin tó bá ga tó sì rẹwà síbi torí rẹ̀ ní fi bá mi du òkú. yóò sì gbà tí n bá rí i. ẹgbẹ́ mi kò yẹ kẹ́yìn náà ṣe bá òun. àbàràpá bò ó tún wá sùké ike fẹ́rẹ́fẹ́ ni fẹ́rẹ́fẹ́ ń kí ni. àbùké ó dáa mo ti gbọ́ alátìsè mi ó má ti ṣe ara rẹ̀. ẹ ṣàtúnṣe o. àbùké bò ó wá ó máa padà lọ́nà oko rẹ̀ tó o mọ̀ ojú kẹrin ò gbọ́dọ̀ rí ọ ó yá gbéra kó wọ́n mọ̀ lọ. mebí ké fẹ́rẹ́fẹ́ náà ló ní àbí bò ó. gbẹ̀gbẹ̀nìkì wálẹ̀ ọ̀dà girigiri bọ́lẹ̀ ọ̀dọ̀mí gbóná ọ̀dì gbìnrín nìkan ní wọnú ayé lọ. ọ̀gá bàbá sọ̀rọ̀ tẹnu ìbò ẹ dákun sẹ́yìn ẹ̀dẹ̀hùn ni. ilẹ̀ rí. ara yóò kò tọrọ. yóò bá pọ́ yín. ẹjọ́ wèrè. kí ló lè tó yìí. kí ẹ fẹ́ kọ́ tán náà fún yín. kí ló lè tó yìí. ìlàsọ yìí lórí. aṣọ rèé gbẹ̀dẹ̀mùkẹ́ lára yín. bẹ́ẹ̀ tí ń wò yìí gan bíi tàwọn tí ó dóògùn lẹ́yìn ẹ bẹ́ẹ̀ mọ̀ bí ẹ wà. bẹ́ẹ̀ bá bẹ́ àwọn tó nílé ayé ọ̀bẹ yìí o. ọ̀rọ̀ ń bá mi lójijì àmọ́ òótọ́ dẹ̀ sọ. èló là ń pa ń jíjẹ bàbá oúnjẹ díẹ̀díẹ̀ là mọ́ ń jẹ. ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wò mí mo ti ń kọ́lé sátán. irọ́ ni. ọ̀rọ̀ mélòó mi tí ì sọ tí ń wà máa parọ́. ọ̀dà èmi fẹ́ràn kọ́ ọmọ ọkùnrin kọ́ ọmọ gbé nǹkan rẹ̀ sí ọmọ ọkùnrin tó sẹ̀ kí di orí ẹni tẹ́ ẹ̀ fowó kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ tún kó bẹ́ẹ̀ ẹ̀ karùn-ún bàbá ṣe àwa ń kọ́. ó ti di múra náà. ẹ̀gbọ́n yìí ọ̀kà o ó yẹ kórin sẹ́yìn bọ́ta mo ń pẹ̀pẹ̀ ta yín lọ́wọ́ ni ẹ kórin sẹ́yìn bọ́ta ẹ wá ṣe pẹ́ẹ́lí. kí ló dé wọ́n ràn yín wá pa mí ni sísọ́ọ̀sì lẹ́yìn ọ̀tá yìí láìsí pé ẹ fẹ́ bá ń gá sọ. ìgbà tí wọ́n ń lò nù irinṣẹ́ tí a ní. kílíbà tí yín kọ́. kílíbà kẹ̀ tẹnu jẹ́ tọwọ́ dúró kọ́lọ́hún ṣàánú wa ni ẹ dààmú. lẹ́fí ń gérun. ẹ mọ̀ mí ni. èmi ò dá yín mọ̀ ládùúgbò yìí o. ẹ dààmú rárá. èmi ni olórí àwọn tí ń gẹrun fọ́ọ̀hún òpin ní mọ́ṣúárì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó tó dín pé wọ́n tẹ̀ hàn kọ́lọ́hún mọ́ sì jẹ́ àtẹ sí yẹn. àwọn yẹn dá bẹ́ẹ̀ ni ó pè yín bọ̀. ẹ jẹ́ wo ní tẹ́lẹ̀ sí. ẹ wo gbogbo orun kan lẹ́ẹ̀kì kúrò lórí mi o. ẹ gé kí n dùn wò kí wọ́n sì pọ̀ lórí mi. ọ̀yà
ẹ wá ṣe tẹ́sẹ̀ ká mọ̀ràn tẹ́ forí wá dà. nǹkan yín sálẹ̀. kí ló dé kí ló fẹ́ ṣe. ẹ gbórí dúró. gbórí dúró fún kẹ́ni. àní ẹ gbórí dúró. lọ́jà fún. wọ́n lè wá gíláàsì wa. ẹ̀yin ò ní gíláàsì ìmú gíláàsì wa. ẹ̀gbọ́n ṣé ẹ fi hàn wá yín tì ẹ lọ wá gíláàsì wá jáde. gbogbo nǹkan rẹ̀ ló le kókó bí ojú ẹja bó ṣe kì í lórí gírì. ọmọ ńlá rìn fẹsẹ̀ sí kọ́ ọmọ fẹnu kọ́ wọ́n bà tiẹ̀ jẹ́ dànù. má pẹ́ dé ká wá gẹ̀ ń tọ́ ọbẹ̀ gẹ̀ o. òkùnkùn onílé náà ìrànrọ́ ṣòro títí ọ̀rọ̀ òrèwé. ibẹ̀ ń mú lẹ́nu táìtáì. ìran àfòmọ́ ṣòro títí bàbá ẹ̀bẹ̀ àfòmọ́ ẹ̀bẹ̀ òyìnbó jọmi bí kẹ́ni má tiẹ̀ fẹ́ ṣòro mọ́. ọkọ tó o bá gbáwo mi ibi ló ṣe tó o bá gbáwo mi ibi ló ṣe ó gbé fónfó lóhùn ó gbé fónfó lóhùn èèyàn mọ̀ ní gbàgbá nìkan. ó gbé fónfó lóhùn ó kọ́rùn ó mọ́. ó ń tèmi. bẹ́ẹ̀ tí ẹ bá gbọ́n kí kìkì iye rẹ̀ máa sọ ni. kóró inú mi lọ wà ní ìṣe gbogbo yìí. èmi ò ti kú ti ibi tó bá wà kó gbé mi. èmi ò ti kú ti ibi tó bá wà kó jẹ́ mi níhò. ẹni kóró èjì kóró. ètí ọ̀tún mi já kí tó sì ọmọ mi. ìfẹ́ sí ìfẹ́ ibikíbi tó bá wà. bá a jẹ́ àmì wọ́tà fún mi. ọkọ mi èmi ló dé tó tèmi lóde. wọ́n ní kí wọ́n náà bọ́ta ọjà àjọ bí ọkọ àtìyàwó èdè tó ṣe nù bẹ̀tẹ̀ ọmọ jẹ pé ìfún mi lọ́rùn padà mi ò dájẹ́. ọkọ mi gbogbo tó bá ti wọnú rẹ tó jẹ ó lèmi náà jẹ. àwọn ọmọ bó ti wù mí lákòókò yìí mo fi àjọ tọ́ bọ̀wọ́ ni oúnjẹ rẹ̀ tàwa méjèèjì. ọkọ mi àtọ̀ bọ̀wọ́. bẹ́ẹ̀ ni àtẹlẹwé. ilé wọn ń jẹ oúnjẹ báyìí. oúnjẹ wo lọmọ nìyẹn. èmi ṣe bóyá o ti wà ní àmọ́ kódà jẹ́ ìpè oúnjẹ tó dáa tó wù kí ìpè bòdì kájọ jẹ. èkùrọ́ oúnjẹ ewu ni àwòdì òní gbé ọmọ adìyẹ kó mọ́ yọ̀ sẹ̀sẹ̀ bí ọmọ ọlọ́tà bá fojú ka ta tíjó tó yàyà ní fi ń jẹ tè lára ta ó títì bá mi tí oúnjẹ tó wù mí bòde. ọkọ mi bó bá jóúnjẹ yìí ò ní fẹ́ jóúnjẹ mi mi ó dùn òye nǹkan èmi ló dé. ìjà tó wọ ọjà yìí èyí fẹ́ mọ́ fún jù ó. ṣebí wọn náà lọ ní kájọ fi ìfẹ́ jẹun. èyí fi fẹ́ wá pẹ̀lú. èmi ló dé jájọ jẹ ẹ. jẹ́ kí ni ọ mọ̀ pé èyí wù mí ó wù ọ ní ọjà lè pọ̀ pọ̀ fẹ́ mi n tó wù ọjọ́ wù mí jẹ oúnjẹ wa jọ rè bàbá wa ní ìyún lọ fẹ́ jẹ jẹ́mi ọmọ jẹ yìí. eléyìí ìpínjọ́ fi mú pàlàpàlà ẹ máa wo bí yẹn ti ń jẹun tí ń sẹ́nu wọ̀sọ̀wọ̀sọ̀ lórí tí ń jẹ tí ò ní túmọ̀ yìí tí ì bá ṣàgbára ayé tó lúwa rẹ̀ ń wá káàkiri náà ni irú èèyàn báyìí lọ́ọ́ yájọ́ máa wà ní tí ń jẹ ní síyàn. ṣé mo ní finú lu ìsílẹ̀ báyìí. nítorí kí ni.
ṣé wò ó rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí lórí ọ̀rọ̀ àwọn ará bíi. ṣé nítorí òkùnkùn àbí kí ló ti ń pè? ṣé pé wọn náà mọ̀ òun díbọ́ ni wò ó dà ń pè mí àwa wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá o. ìtumọ̀ ni pé máa fi ìlú ilẹ̀ ni kí nǹkan tí ó kàn mí kó tó kàn mí. wọ́n ń jà lọ́run ṣe wá kan ara yé àwọn ń ṣayé tiwọn ni àbá sì ń ṣayé tiwa ìránṣẹ́ kan lè dín kan lọ́wọ́. ìránṣẹ́ kan lè dín kan lọ́wọ́. bẹ́ẹ̀ ni. gbogbo ọ̀rẹ́ pátápátá ló yé mi àmọ́ ọ̀rọ̀ ẹ̀ dá àmọ́ kò ṣeé tẹ̀lé. mo tiẹ̀ tún wá rò nǹkan kan o. bí n bá tiẹ̀ fẹ́ sá lọ náà èmi nìkan ṣàkọ́ ni màá máa gbébi tí mò ń lọ ó yẹ kí n léyàn kan lẹ́gbẹ̀ẹ́ mo wá wò ó pé kékun kúkú gbé ẹ níyàwó ni àmọ́ mi lówó múyàwó dẹ̀ ló máa tún gbé mi lọ́kọ ká lè jọ máa gbégbé àlàáfíà torí bákan náà ni Ádámù àti Éfà bákan náà lọ ṣe bẹ̀rẹ̀ ìgbé ayé wọn. kí ló ìyàwó yìí náà bóyá àwọn ló fẹ́ gbé mi ni o bí èmi ni mo fẹ́ gbé èmi ò ráyè rádaràda o pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ká tún gbéra wa níyàwó. má lọ bí tó ń lọ. ọ̀dà bó bá rí bákan náà ṣá a máa ríra. àfẹnu yìí náà ẹni lọ́ fi ń ṣayé owó tí mo tẹ̀lé pé kó yá mi gan òun ni kò rántí béèrè kò rántí sọ kò tẹ̀lé pé báwo lọ̀rọ̀ owó ọ̀hún náà àfi kó máa gbéyàwó kiri. aya mi. ọkọ mi. sóòótọ́ ọ̀rọ̀ dé kí n ṣàlàyé fún un. jẹ́ ń gbọ́. nígbà tó wà náà mo mọ̀ ọ́n púpọ̀ lọ́mọ ń dà mí mú. mo ti láàpóró tó bá fi mí lẹ́gẹ̀ẹ́ yóò tó padà wá inú mi yóò tó mọ́ dàrú. nígbà mo kí ọ̀bọ̀ tà pé kọ́ wa jẹun bá a ṣe jẹun nínú oorun mi. ọ̀tọ̀ ni tí ń ṣe mí ọ̀tọ̀ ni nǹkan tí mò ń lò sí. kí wàá lè sọ. àwọn kí bọ́kùnrin bá ti súnmọ́ obìnrin ti pẹ́ inú èèyàn máa dàrú lórí ìgbà téèyàn bá tó dà tí ń ṣe mí nù. ṣé ìwọ wà lè súnmọ́ obìnrin. tí mo dá ń tọ́ ọmọràn tí mo yóò gbé náà kára wọn ni èmi ti múra wọn múdìdí gúnugún méjì ògùn láyà ọ̀gbàmùgbàmù ẹyin ju Olódùmarè ní mi tí ò sí gbàmù tí mò ń ṣe lákàlàkà kọjá níbi tó ti ń gbọmọ ẹlẹgbẹ́ mi lọ. ó yá mo bọ̀ wá dùbúlẹ̀. mo wá dùbúlẹ̀ kì ìwọ náà ni ó dùbúlẹ̀ kì í sùn lé ọ lórí. lọ́dọ̀ tiwa ọkùnrin ní mo wọ́n ní sálẹ̀ àwa làwa àǹkẹ́ ọkùnrin tọkàn ìwúrí wa o. kí mo bọ̀ wá dùbúlẹ̀ kọjá sí ká sí. ọgbọ́n ilé wọn gbogbo ara yé mi. bí wọ́n ló fẹ́ dàbí wọn. ó dùn lọ́mọkùnrin o. bórí mi jáde ń tàṣe. láṣẹ kí ni lọ́dún èyí tá a ti ṣe yìí tó fẹ́ pa mí ni ó rí i pé mo ti dá mi ra ni. mọ̀mọ́ dáhùn dákun o ti ń gorí mi lọ gorí mi bọ̀ ìbálòpọ̀ tí mo fẹ́ àjọ ní gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ńlá ti ṣeun. ìgbà mélòó a ti ṣe kódà mo gbádùn rẹ̀. mo gbádùn tàbí. ṣé mo gbádùn rẹ̀ ni. gbádùn ọ̀gẹ́ ni. wọ́n mọ̀ tó dáhùn. owó ọwọ́ mi ò tó mo ti lọ náà ga mo tún fi gọ̀gọ̀ fà á. ayé ti yí jàǹgìlófà ó yé mi ó yé mi. tí mo ṣe tí mo gbádùn tí mo tún dá mi ra. ta ló gbádùn gangan. àti náà kọ́ lájọṣe nǹkan ni. àjọṣe ni àbọ̀ dá sí. ó ti dùn mọ́ jù ní o. wàá rántí kankan mọ́. mo ti padà rántí ó dùn. bó bá tún di lọ́la tún ṣe sí. ká mọ̀ sí lójoojúmọ́. ó dùn. kódà àwọn òmùpọ̀ ọdún ni bàbá ti mọ̀ ṣe ti pẹ́ o. tábà ṣe lọ́la bá ti ṣe náà rí. bá ti ṣe náà nù. tí ń sùn pọ̀rọ̀ gidi tó mọ̀ kọjá lọ. ó sọ pé mo dùn. ó dùn o. kọ́kọ́ rí. kí ni wọ́n dọ̀kọ̀ lílé ìdálé mi. gan.
ẹbí á ṣe sí ó ti rẹ̀ mí. irú kwalakwala wo ni gbogbo ilé báyìí ẹ wo bó ti sùn tóun ìdìbò ń bọ́ náà sí ògiri kí n lọ fún èèyàn ẹlẹ́ran ara bíi tèmi gan ṣé ò pé mi pẹ̀lú pàlàpàlà tí mo tiẹ̀ lọ tọ́wọ́ ara mi bọ̀ báyìí ṣé n ti kó bára mi báyìí ni. àgbà kò gbà nílé báyìí kò sẹ́ni ó lè bá ń sọ àgbà kò ní mo lọ kóra mi tí mo ti tọ́wọ́ ara mi bọ̀ sọ̀lọ̀. ẹlẹ́gùn bàbá ẹ dá fóònù padà fún Lisa ẹ dá fóònù padà fún Lisa. hello Lisa bàrà ọkọ gbogbo tẹ̀ ń sọ pátápátá kò sí ìtòyè mi mẹ́ ẹlẹ́gbẹ̀gbẹ̀ àdúrà wo níwọ̀n wá èèyàn pa mí lọ́mọ ẹni ìjẹ̀bù rẹ sẹ́yìn ọmọ kó ti di horo sí horo nu èbùrẹ́ tẹ̀ ní mọ̀ ẹ́ kí ni a fi sè àwọn mi ṣebí tí a ti máa bẹ̀ bùrẹ́ bẹ́yàn rẹ báyìí èèyàn pa ọmọ tèmi kí n wá jẹ́ bùrẹ́ àbí. ẹ wo mi Lisa kí n má bínú ihun tí màá ṣe gangan lẹ́ni mọ̀ sí ẹlẹ́mi ọmọ bínú màá bínú ilé bínú débi pé ilé òjò ó ní ọjà aboyún òdòrí ìkúnlẹ̀ yọ ọmọ ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́ àgọ́tọ̀ wà lábòsùn báyìí yóò máa fi mú ògiri gbígbẹ ni. tẹ́gbọ́n ihun tẹ́ ẹ sọ ọ̀rọ̀ ni ẹni tó pa mí lọ́mọ ẹ ló ti kú àbí sẹ́mi ni mo pa. ẹni tó pa ó pa ń sàrà kọ́ bá mi pa ó ẹ má ní ẹsẹ̀ bọ́ ti máa ń pa kọ́ bá mi pa ó ìyẹn pa lọ́tọ̀ tiẹ̀ èmi náà pa àyàn nílé wọn tí n bá pa ọmọ ẹ mi ní sinmi bẹ́ẹ̀ ni mo sọ pé màá pa ọmọ ẹ tí n bá ti pa mi ò ní sinmi bàdà mi ní pọmọkọmọ tí n bá rí ọmọ ẹ pa màá pa ẹbí ẹ tí n bá rí ẹbí ẹ pa màá pa ọmọ tí àbúrò rẹ bá bí màá pa màá sáré pé mo pa ẹ ní wọn. tẹ́tẹ́ mi náà bá ti pààyàn tán ìgbà ẹni kẹ́ tó jọ ọmọ bẹ̀ wá ẹ má bẹ̀ mí nísì ẹ jẹ́ kẹ́mi náà pa tí n bá ti pa tán kẹ́ mọ̀ bẹ̀ wá. èmi ni mo jọ́rọ̀ ọ̀pẹ èmi ni mo Lisa gbogbo ẹ wo bí mo kọ́ ikú kọ́ àkàlà kọ́ gbogbo tẹ̀ tó ìkìsì ọ̀rọ̀ mi ẹ má bẹ̀ mí rárá mọ́ lọ́wọ́ ìjẹ́ gbogbo tí ẹ bá tẹ̀ ní ọjà odò ti gbégi ní bùnbùn báyìí odò tó bá sì gbégi ní bùnbùn ò ní fara rí lọ. òkúta pẹ̀lú máa jí o máa jí torí lẹ́gà Tinubu òkúta pẹ̀lú máa jí tiyè máa jí tiyè. ẹ̀yin ni mo pè lónìí ẹ jí bẹ́ẹ̀ bá ń bẹ kó àbíṣe dé bẹ́ẹ̀ bá ń bẹ ń dòrò ní àwùsẹ kẹbù wàá gbà lólówó ajá àpájá ọmọ òní pé bàbá rẹ bàbá ọmọ dáhùn bàbá òní pọmọ rẹ kọmọ ọmọ jẹ bàbá ní òwò ẹ jí ká wàá jẹ mi ní òwò tèmi o eléegun pé egun jẹ olóró kúrúurú dáhùn. mo kẹ́ ọ́ abẹ́ta ìwọ náà rọ̀ wá ibikíbi tó bá wà abẹ́ta máa rọ̀ wá ẹ ṣeun lánàá òde ògùn abániwọ́rọ̀ bá àdìdá ọ̀bẹ̀lẹ́kùn fokùn kẹrù ọ̀bẹ̀lẹ́kùn ẹlẹ́kùn fokùn láàárọ̀ yẹn sẹ́jẹ̀ ògbóními tún mi kẹrù ògbóními oními tún mi láàárọ̀ yẹn fokùn gbogbo yín ni mo pè ẹ jẹ́ wọ́n fẹ́ kẹ́ ẹ̀rọ wá. ẹ káàbọ̀ nígbà tí mo pè lónìí nítorí Ajíbádé ni o Ajíbádé ní kí lè rí òsè rí sẹ́bẹ̀ ọ̀yà sọ òní ní kí ni ẹ̀fọ́ ṣe ẹ̀fọ́ sẹ́bẹ̀ ọ̀yà náà wọ́n ní kí lè àgbámù rere mi bẹ́ẹ̀ ṣe àgbámù rere mi ṣe tán ó yọ̀wọ́ lórí sarasara báyìí o Ajíbádé pa ó ti pọ̀ ọmọ yín o ọmọ tẹ́ fún mi tẹ́ ní kí n máa tọ́ ọmọ yín gangan olórí ibú Ajíbádé ti pa o Ajíbádé pa á tán ó pa mí lọ́mọ ó wá gbọ́nà ọ̀run lọ́wọ́ lẹ́nìkan pa òun ayé wa ń bẹ̀ mí wọ́n ń bẹ̀ mí lẹ́bẹ̀ òsì wọ́n ń bẹ̀ mí lẹ́bẹ̀ ẹ̀yà èmi àgbẹ̀bẹ̀ o wọ́n bá jẹ́ pé ọ̀kan ìlókù tí wọ́n ti láyé tí wọ́n ń pè nǹkan ẹ̀jẹ̀ ṣe eléyìí mo fẹ́ gbẹ̀san ọ̀nà ọ̀run tó wà bá gbé gidi náà fún
ẹ má jẹ́ ọ̀rọ̀ náà lẹ́ ẹ tó pa ẹ̀ pa sàárè rẹ̀. ọmọ méjì lọ́lọ́rí ibú rẹ̀ fi ilẹ̀ sáyé. ọmọ Boníkẹ́ ó ti sárọgbà ọgbà ti gbà. ọmọ èyí tí ń pè ní ẹgbẹ́ òun ẹ fún mi pa mo fẹ́ dá pa fúnra mi. ẹ má jẹ́ kí bàbá rẹ̀ ọ̀rọ̀rùn wọ̀ ayé oníkára oní níbi tó wà. mo pè yín òkúta pẹ̀ mọ́ ẹ lọ bá ń dínà mọ́ ẹ dínà mọ́ torí tá a bá ní kíbi ó sí ibi àsùn tá a bá ní kíbi ó bọ̀ ibi àpò rẹ̀ Ìbàdàn yàpá ní ìṣẹ̀lẹ̀ yìí yé bí. awolawo dé àwọn ìsálùkẹrẹ òkùtù ọ̀pẹ àwọn ọmọ rẹ̀ lọ́jọ́ ológògó àwọn alásàlẹ̀ àwọn àtìtẹ́pá òṣòro dàkú tọ̀dọ̀kọ́nà àdìfáfọ́ ọ̀rùnmẹ́là ìfàjagun kẹ́bọ̀ kéèdì ẹ̀fún èṣù àbìlú ayé gbogbo ẹ̀wọ̀n lọ́yọ̀ ibikíbi tó bá wà kó bẹ́lẹ́dà rẹ̀ lé kíbi ọmọ bá ẹgbẹ́ ò. bólè ya kóyà bólè ya kóyà òjò pẹ́ẹ́bẹ́ kòkó bólè ya kóyà. òkùnkùn ṣé bóore ló ṣe wọ́n ṣé bóore láfojú ẹ̀wà kún gbàgede àwọn olótùfẹ́ ṣé bóore ló ṣe wọ́n. èèwọ̀ mo ti dáni yáná mo ti kúná lẹ́sìn mo ti ra nǹkan àlàbàlà bọ̀ lọ́jọ́ òjìgbò mẹ́sìn ikú òde àti torí pé àgbo ewu ni tọrẹ ajá tó mú ní tòsè ojú ọláìláì lójú ẹdun. ikú kọ̀ọ̀kan bíbí kí ló pa tí ó padà sórí alásàsí ẹgbẹ́ ikú ọ̀tẹ́lẹ́jọ́ ní kọ́lọ́mbà. rárá o èmi àtẹnìkan kò jọ ní fàǹfà o lẹ́jẹ̀ mi mọ́ ni. Dípẹ́ dé pàdé o. Àwọn tí ń pè láti pàdé báyìí. Hello. Àwọn bò ní. Wàhálà wo ní ń ṣẹlẹ̀? Mo ti dípẹ́ dé pàdé ń sì san fáìnì. Sójú bá ń lọ ni. Ojú bẹ́ẹ̀ lọ, ta ni bá yín sọ̀rọ̀ pàdé? Èmi kò lè lọ pàdé máa ń gbà mo ti gbọ́ pé wàhálà ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Táírù. Ayin. Wọ́n ní ọlọ́kọ̀ ọba àdáwà wọ́n ti sáwọn lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́. Bọ̀dá Táírù. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Olówó ti àánú. Olówó inú ilé wa. Bọ́ọ̀lù àbúrò tẹ̀ á ṣe lẹ́kọ̀ọ́. Kí ló lọ sí ẹ́ sọ fún mi. Ọ̀dà wọ́n níbi tó ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ayin. Wọ́n ní báwọn àtàwọn ẹgbẹ́ wọn wọ́n jọ lọ sí báàgì. Nígbà bọ̀dá Táírù pé wọ́n ti fúrọ́ọ̀dù. Wọ́n ṣe fúrọ́ọ̀dù ẹ̀. Wọ́n wá ní bọ̀dá Táírù pé owó tí wọ́n bílíọ̀nù ní kí wọ́n lè dá padà. Ọ̀dà wọ́n ní wọ́n ní pẹ́ wọn lọ Àbújá kúndé. Ẹ̀sìn bàbá wọn kúndé dé. Tádànù bọ̀dá Táírù òdì nìkan lọ. Ó ní kùjẹ́ kankan lọ. Àfi táyì bá sọ ọmọ ìdílé amúnimì lókù. Gbogbo ìtàn bá ṣeun. Fi yá wọn. Yàtà sórí ẹlòmíì ni. Àyàfi tí ò bá sí ìdí amúnimì láyé mọ́ lókù. Ẹ̀gbọ́n mi ọ̀run rẹ̀ o. Àmọ́ ẹ̀gbọ́n mi lọ. Òkùnkùn mo jẹ́rìí ọmọ tí mo ní. Yóò jẹun ṣàkàṣàkà. Ọ̀tá burú. Fọkàn rẹ balẹ̀. Ń padà lọ pàdé o, àmọ́ ń kàn pẹ́ débẹ̀ ni. Ń kọ̀ọ̀kan lórí kùkù náà. Mo jẹ́rìí ọmọ tí mo ní. Yóò sì abọ́ tẹ̀sí ojú. Bọ̀dá Táírù. Aburú kò ní í ṣe. Aláàánú ti àná. Fọkàn rẹ balẹ̀. Wàhálà kẹ̀. Ọ̀dàmù Táírù ni o. Bàbá Èkó. Bẹ́ẹ̀ni. Kí ó ṣe wọ́n? Wọ́n ti lọ kóra wọn sínú wàhálà nínú iṣẹ́ wọn. Wọ́n sì ní bọ́n ṣe ń sọ. Wọ́n ní ìtókù nínú ìgbésí ayé wọn. Ìdí APC láti lọ lù l'Àbújá. Èsì fẹ́ jẹun débẹ̀. Lọ́jọ́ wọn á bá ọ. Dákun. Àsìkò tí ìdí amúnimù tí ó ṣiṣẹ́ ló délẹ̀ yìí o. Bá ń gbé jáde wọlé. Ká lè rí kúrò lórí wọn ní kíákíá. Ìdí amúnimù àbí kílẹ̀ ti pè é? Ìdí amúnimù. Nígbà ìyá mi ti papòdà. Ìyá mi ò sọ pàtó ibi tí ó wà o. Àti pé wọ́n ní ọjọ́ orí mi ò tí ì tó ẹni tí ń súnmọ́ di amúnimù. Fún di èyí mi ò mọ nǹkan kan pa rẹ̀. Padà. Òkùnkùn padà. Sọ fẹ́ máa fún mi ní gbójú dísá ni. Kíyà rẹ̀ tó jáde láyé. Ó sọ fún mi. Ó lóò ti bọ̀n pàdé amúnimù àti pàápàá jùlọ àkàtà rẹ̀ ló wà. Àlàyé lásán wọn sì fún mi. Ibi tí wọ́n ń gbé sí èmi ò mọ̀. Bí wọ́n ti ń lò èmi ò mọ̀.
ẹ mọ̀ ti bọ̀ lọ́wọ́. tó o fẹ́ máa fẹ́ kọ́ tanná fún mi ni. lọ́nà wo. fún mi tá à ń sọ̀rọ̀ yìí ni olówó náà wá tí wọ́n mọ̀ pé kíyà gan tó kú òun gan ni ní gbé bùkátà ìyá rẹ̀ dákun ìdí amúnimọ̀lá ní ìdí báyìí. mo sọ fún yín pé wọn ò mọ bí èdè amúnimì wà ẹ mọ̀ kó bọ̀ lọ́wọ́. tó bá jẹ́ bá ń wá ni tó bá yẹ pé kùkù tá à ń pè ọ́ ó ti jẹ́ kí kùrukùru kó wá sá sí ọlọ́pọlọ ọjọ́ 3 péré mo fún ọ kó o lọ gbé di amúnimọ̀lá bí o bá gbé sí kó o sì gbé mi lé lọ́wọ́ báyìí kó o gbé lé lọ́wọ́ báyìí kí n máa wò báyìí kí n lè rí ti nǹkan tí ń ṣe. níbi kọ́ wọ́n jíjà rẹ kó nù sa òkú tó wà láti sì wá jíjà rẹ ọmọ tí ó ṣẹlẹ̀ o yóò dà láàmú tí jẹlẹ́bàá ògiri ni kò ní já ayé bẹ́ẹ̀ náà ni kò ní jẹ́rọ ọ̀run yóò sì wọ́n dààmú wọ̀ gangan àfi tí mi bá sọmọ ìdílé léegun lókù ìwọ ọmọ burúkú káàkiri. alágbára kó má dalẹ̀ kó má dalẹ̀ kó má ṣubú alágbára ò dá ó ti dọ̀rọ̀ ó lórí ìdí amúnimì. ọ̀dàdà má dà mí o àwọn ọ̀dàdà. àmọ́ ìfọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀wọ̀n ti ń láàrọ̀ nù ẹ̀gbọ́n wa Mùtárù tó wà ń lu Èkó olówó inú wa wọ́n ní fèsì àwọn làásìgbò gan lẹ́kọ̀ọ́ làásìgbò tí sì wá ń fèsì yìí wọ́n ní tá a bá ṣàfira yóò padà láǹdì sí Kùjé prison l'Àbújá wọ́n sì lọ́mọ gidi ọmọ tán bí ń léere kì í lọ sí Kùjé prison kọ́bọ̀ ní ti dáadáa ìsìn fẹ́ kẹ́gbẹ̀rún wa lọ sí Kùjé prison mo bá ní gbéra pa mo ní kí n lọ bókùkù. kí ni wọn tó ń sọ yìí ṣé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀wọ̀n sẹ́wọ̀n nǹkan gidi ni láyé ọjọ́ nǹkan bí a bá tíyàn mọ́ túbú ẹlòmíì wọn ò fi lẹ́bàá yọ lọ parẹ́ ni. ẹ̀wọ̀n tiẹ̀ nílẹ̀ fún un ẹ̀wọ̀n ká mọ̀ sẹ́wọ̀n lọ́dà. ẹ̀wọ̀n nílẹ̀ fún un Kùjé wọn ti ń ròyìn rẹ̀ pọ̀ wọn ní ọ̀dà fọmọlúwàbí. kí ló náà ṣe tó tó bẹ́ẹ̀. ẹja fi tó ṣe ẹ̀ka fi ilẹ̀ mo bá ní gbéra pa kí n lọ bókùkù ń gbọ́ òkùkù bá a mú da amúnimì kábà ní gbólóhùn tó lè fẹ̀ mọ́ wálẹ̀ bẹ́ẹ̀ ni ẹ bá ìgbà tí ń dọdún kùkù nǹkan mi ní sọ fún mi o kò tiẹ̀ wá yé mi mo ní kí n wá bá yín o kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ gbà mí. iṣẹ́ tí ìdí amúnimì ń ṣe nù. bẹ́ẹ̀ni. àwọn àgbà àtàná wọ́n ronú dáadáa wọ́n sì ṣe nǹkan dáadáa lẹ̀ torí bí aburú bá báyàn béèyàn bá dé amúnimì pín wọn aburú òun àfò lọ. yóò rọ dànù ni. bọ́bá sì jẹ́rìí lèèyàn fẹ́ béèyàn bá béèrè lọ́wọ́ òde amúnimì á sì mú wá. èyí ò ní fèmí lọ́kàn balẹ̀ pé aburú kò lẹ́gbọ́n mi ṣe. àmọ́ ṣé kí n mọ́ tán. ẹgbẹ́ ń débẹ̀. nídìí amúnimì tẹ́mi ń wò yìí o ẹ lè rí. ẹ pẹ́lá tẹ bá ṣe láwàdẹ dàpẹ́ ẹ dúró bẹ́ẹ̀ o. ẹ fo lórí ẹbí yín lẹ ẹjọ́ lọ Kùjé prison pa àkódé pa. ẹ padà kí lẹ ń sọ tí ò dùn mí lẹ́nu yìí ẹ ò gbà pọ́wọ́ mi baálẹ̀ lu wò lórí ẹ̀rí ẹgbẹ́ mi ló pọ̀ sí mi ọlá àtẹ̀ la fi ń fẹ́ là ẹ dàkún ìyá òkùnkùn tó kú gan tó tó kú òní ń bọ̀ gbogbo mọ̀lẹ́bí òní ń pọ̀ bùkátà wa òní gbé ẹ dàkún ṣerú èèyàn báyìí lọ́wọ́ wà nù làásìgbò ẹ wà ní wàá máa wò. eléyìí tèmi ń wí yìí èmi ń sọ fún ọ gẹ́gẹ́ bí àwòsáwò táwo máa ń kú nínú ara wọn. ìtẹ́sọ̀ ń sọ̀rọ̀. mo ti gbọ́. ìjà amúnimì. èmi sẹ́kọ̀ọ́ ni mò ń bọ̀ ìdí òṣìṣẹ́ ilé mi ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ti ń rí báyìí ìdí amúnimì ti jìnnà. irọ́ ni ẹ padà tó bá rí jìnnà kó má padà bọ̀ lé kó má bọ̀ sọ̀rọ̀ àṣà ìdí amúnimì kò níbi tí ń lọ bọ̀dá mi Mùtáírù yọ ìjọ ó sì mọ̀ pé ìdí amúnimì ọ̀ní ọ̀yọ́ ọ̀nù làásìgbò tó wà yìí ta lè bá fà á ẹ ti rí nǹkan kan mo ní wá fọ̀rọ̀ lọ ní ìsọkúsọ lè sọ lẹ́nu. olórí búta ti fi dá òun sóògùn fún kò sóore kankan tó ṣe kàkà kó ní òjèrè bọ̀ ẹbí ní ewúrẹ́ jẹ́ bọ̀ ń sọ èrè. bàbá ẹ dákun ẹ ṣàánú mi ibi tí mo ṣèwádìí agbára òkùnkùn dé ni mo rí kó ti lágbára ju bẹ́ẹ̀ mi gan ti lérò lọ bàbá yìí náà sì mọ̀ wípé omi gbóná ìpẹ́ lẹ́nu owó ìpẹ́ ń sàkéèké àní rédíò lórúlé ká sun àsopéye mọ́ mo fẹ́ kẹ́ ẹ ró mi lágbára tàbí kẹ́ ẹ mú mi rìnrìn àjò káwọn awo tí ń pín ara bàbá mi ó tó pín tán. àwọn awo tí wọ́n ń gbẹ̀tọ́ wọn. bẹ́ẹ̀ ni bàbá. àwa alára ti wá. bàbá wọn ti gorí bàbá mi lọ bí wọ́n ti gé báyìí lẹ́jẹ̀ bùtì ní bùtì lẹ́jọ́ ò dáa. ǹjẹ́ ń pè lóògùn nù òkú tó ti kú àmọ́ jẹnu wújẹ́wújẹ́ ni oògùn ni àwọn awájẹrò ńkọ́. wọ́n ti gàtàpá àti tàn bàbá mi lọ. awo ọwọ́rọ̀ gún àga. gbogbo fún bàbá mi pátápátá ni wọ́n ti kó lọ.
kí ló kù lára wo. ó kù ojúbùtọ̀ àti ojúbùsù bàbá. káì. nígbà tí ọbẹ̀ pé ẹ̀ẹ́dínlógún àwọn aráàlú ọgbà yòókù àmọ́ báyìí mo sọgbọ́n mo lágbára rẹ̀ ó kò kú ọmọdé ilé òní níná ilé kó ní kí títà mi dóhùn gbẹ̀yìn bá mọ nǹkan fi pamọ́ ẹlòmíín náà mọ̀ wá. mo jẹ́rìí yín. ẹ̀yin rìn ín mú ọ débi tí a ti ń fodó òwúlẹ̀ jẹun. ẹ ṣeun bàbá tí yín ò ní bàjẹ́ ẹ ṣeun. awolawo dé awo asálùkiri òkùtù ọ̀pẹ awo mọ̀ rẹ̀ lọ́jọ́ ológògó ńlá gbà ọ̀yà dájẹ́. bàbá lẹ́yìn ẹni agbógun kò ní ìjẹ lẹ́yìn tí mo wá sábà ẹ wá gbàbọ̀dé fún mi. ẹni ọwọ́ sábà náà ń sá lọ sọ́nà pé mo fẹ́ gbẹ̀sán kú bàbá rẹ̀ lára rẹ̀ bàbá rẹ̀ ló ṣe kú pọ̀ mọ́ mi lèmi náà fi wọ̀ pé kọ́mọ tó fi ayé kèmí náà pa. bẹ́ẹ̀ bá wá fẹ́ gbẹ̀sán bàbá mi sára mi ló yẹ kẹ́ ẹ ti gbà á lẹ́yìn tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin gangan lẹ́mú mi rìnrìn àjò amúnimì. ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni tọ̀sùn òjé gidigba ní tòòṣà òjé tí ń bẹ lọ́wọ́ olóòṣà ní máa kó ṣàyọ nínú ewu nídìí amúnimì ọmọ tí mò ń wò sàn yóò wọ́n ní tí idẹ yìí bá kàn lára ara rẹ̀ ọ̀sán ẹ jẹ́ kó sàn o kíka ọ̀sán máa sàn ni àìka ọ̀sán sàn ni ohun rere làmú ti bí ọ̀sán bọ̀ ilé ní kẹ́ẹ̀jẹ́ kó máa bá eré lójú owó rí o kárọ̀mọdọ́mọ rẹ̀ ọmọ tó ṣàìsàn náà kó náà mọ́ ṣàìsàn náà kó kúrò lára rẹ̀ mo jẹ́ náà kọ́ máa jẹ tó ń níjọ́ náà bá ṣoṣo àjẹ́ bóun bá ṣoṣo àgbẹ̀jù kó jẹ́ bẹ́ẹ̀. ọ̀rọ̀ kankan là bóṣù àwo ẹnìkan kò bóṣù àwo kó dùbúlẹ̀ ọ̀rọ̀ là fún wọn lógun náà ọ̀rọ̀ là fún wọn lòkun náà ọ̀rọ̀ nìkan wà ọ̀rọ̀ kankan là bóṣù àwo. awo ẹni tó o ṣagbára ẹja amúnimì fún yìí tó o mọ̀ pé apá ọ̀tá ò lè ka mọ́ ẹni bá sì gbòbí sí ibi ni ó mọ̀ jẹ́ tonítọ̀hún lọ́jọ́kọ́jọ́ kódà táwọn mọ̀lẹ́bí rẹ̀ bá robi sí ibi ni ó mọ̀ jẹ́ tiwọn èyí tó wá ṣe bámbá bari rẹ̀ ní wípé gbogbo àrọ́mọdọ́mọ tó bá tara rẹ̀ bóde gbogbo wọn ni wọ́n lówó wọ́n ò ní agbára wọ́n sì ní ohun mèremère tá a fi ń ṣayé. kí wọ́n máa ní yóò máa jẹ́ iyì fẹ́mi náà wípé gbogbo tí mo ṣe orí bẹ́ẹ̀ iná nìyí ọdẹ ìjẹ́ nìyí o. ẹ̀yin náà jèrè sí ẹbí tẹ́ fẹ́ ṣe fún mi ni ẹgbà gbàgbà wọlé kó sọ di nǹkan tí mo lè ká dára. bí mo ṣe rí lady mo like it nígbà tó tún wá make mention pé single mother lòun and I feel like this is my jam. mi ò mọ̀ ẹ́ rí mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́ mi mọ onínàbì gbẹ́lẹ́pàwọ́ aṣẹ́wó gbọ̀kọ̀gbọ̀kọ̀ mi ò mọ̀ wọ́n rí. Why is it that òun insisting pé single mother ló fẹ́ fẹ́? I don't know where to start from. ara ìwọ tún ya wèrè yàtọ̀ o ò bímọ rí o ò lóyún rí ó dẹ̀ ń claim pé single mother ni ẹ how. ọwọ́ mi lọ bí sí i. pẹ̀lú mi mọ́mí ẹ̀ kọ́. This is my mom. Auntie Ara is not your mom.
ti bà mí jẹ́, ò tiẹ̀ jẹ́ kí n ṣe wàhálà, ò jẹ́ kó mọ mi ṣe wàhálà, ò jẹ́ kí n màlá. Mo wish kó jẹ́ pé wọ́n ni bàbá pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni pé kó jẹ́ wọ́n ni mo bí fún. Single father pàdé single mother. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. You're expecting a baby. Ló kọ́ àdúró ẹ̀yìn síta. She's just making everything boring. Àwọn ọkùnrin ya wèrè gan ṣá. Kí ni wọ́n ṣe? Kí ni reason tó máa fi fi ọ̀dọ̀ tiẹ̀ lẹ̀? Lọ́sọ̀dọ̀ ẹni ẹlẹ́ni kọ́ ló máa pariwo lé lórí. Mo máa pariwo lé lórí torí pé olè mi gbọ̀kọ̀gbọ̀kọ̀ ló ṣe aṣẹ́wó nínú ọ̀gbìn. Ọkọ ẹ̀ wo ló gbà? Ìwọ ni. Ta lọkọ ẹ̀? Ìwọ ni. Lẹ́yìn tí mo sọ pé mi ò fẹ́ rí ẹ mọ́. Ìwọ ló sọ pé ò fẹ́ rí mi, èmi sì fẹ́ rí ẹ. Why are you so difficult to understand? Olófòyún. Kọ́mọ tún ṣẹ́yún. Òní kó má ṣẹ. Èmi ò sí ń bẹ̀. Èmi bá mi bá ọkọ mi sọ̀rọ̀. Àṣìṣe burúkú ni mo ṣe. Àǹtí, ṣe rí ogun tó ń jà wá tọ̀tọ̀ ni o. Èmi àti ń jọ ṣiṣẹ́ ni. Ṣiṣẹ́ ti jọ bá àwọn méjèèjì. Ẹ ká jọ. Ọkùn, kí ló ṣẹlẹ̀ àgbàlagbà mo pè yín? Èwo ni ẹgbẹ́ ìjọ ṣiṣẹ́? Ẹ̀yin lẹ dá ṣiṣẹ́ ilé ayé yìí. Mi tiẹ̀ mọ̀ bí mo ṣe feel nípa nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí, honestly. Today is loving, tomorrow is another thing entirely. Àbí kí la fẹ́ ṣe? Bàbá mi má bínú sí mi. Ọmọdé ló ṣe mí. Ìdí amúnimì tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí. Mi sì ìrànlọ́wọ́ fún èèyàn ni. Mo fi dóòlà ẹ̀mí èèyàn ni. Àmọ́ ńgbà tó ń tọ̀hún tara rẹ̀ yá tán, ibi lè san fún mi. Mo sì ń béèrè kó mú lé lọ kó mú lé lọ sọ dìjà. Nǹkan fẹ́ fi gbogbo ẹnu wí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni. Mo kàn mọ̀ pé àkókò tẹ́ lè ràn mí lọ́wọ́ rè. Táàjọ jàjà ìdí amúnimì tí ń fi rí gbà wálé. Tá sì fi lò fẹ́ gbọ̀n wá tí wọ́n fi kó òǹbí tí wọ́n wà. Ẹ dákun ẹ gbà mí. Gbóhùn tó ń wí lẹ́nu. Ó lè ní ọ. Òpùrọ́ sì ní ọ pẹ̀lú. Torí ìwà tó wù í, ìwà olè ni. Ní ìdí amúnimì tí gbogbo ìlú mọ̀ pọ́wọ́ rẹ ló wà. Ìwọ ni o fi ṣàánú fúnyàn o ò sì rí gbà mọ́. Má fi nù wá. Ọkùnkù àmọ́ jẹ. Wo bí àmọ́ ọgbọ́n rẹ o. Ọgbọ́n tó ń dá ni pé kí ẹ̀gbọ́n wa kí wọ́n kú síbi tó wà lọ́hùn. Àmọ́ irọ́ ló pa. Wo bí inú rẹ ń bí mi. Inú rẹ ń bí mi gidi gan. Kí n tó dijú mi kí n tó là. Mo fẹ́ kó kúrò níbí. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ. Ẹ bẹ́ẹ̀ gbọ́ nǹkan táwọn náà ń sọ. Ẹ bá láàyè mo ṣẹ̀ṣẹ̀ ṣe ilẹ̀ yìí. Dé gbogbo ẹni sàn. Wá mi, gbogbo èrò ń gbọ́ ọkàn lèmi mọ̀. Ìwọ fẹ́ fèrú gbàbùkún àbí? O fẹ́ kẹ́gbọ́n wa kó kúkú dé? Àbí bẹ́ẹ̀ kọ́? Òkùnkùn, gbogbo ẹ̀dá láyé tó bá ti ń fèrú gbàbùkún, irú wọn máa ń pọ́n lásọ kú ni. Kí mo tẹ́ ń sọ? Mi ń bá aṣọ pupa lọ́wọ́ yìí. Séèyàn gidi a máa wọ aṣọ pupa lójoojúmọ́. Àbí o. Àtọ̀sán àtàárọ̀ àtòru, aṣọ pupa yìí náà ni. Bẹ́ẹ̀ni. Bó ṣe pọ́n lásọ tó wà. Àṣẹ. Àṣẹ. Torí ó dàdílé wa. Wo jẹ́ ń gbé ẹ débẹ̀. Tẹ́gbọ̀n wa bá lọ kúkú jẹ́. Ẹ̀mí tẹ náà òde o. Bẹ́ẹ̀ni. Sọ gbọ́ mi. Ẹ̀mí òde o. Wo èèyàn burúkú yìí. Tí bò tẹ̀ wá padà wá sọ fún jọ́kì ní àná. Ó ní pẹ́pẹ́sẹ́ o. O mọ tí ibi tí ìdí amúnimì wà o. O ti wá mọ bí ó wà báyìí. Ẹ ṣáà má bínú sí mi. Ẹ dákun, ẹ má bínú. Wo jẹ́ ń gbọ́ wo wa. Gbogbo àwọn àtúnyẹ̀ òye mi. Lágbára Elédùà tó ṣẹ̀dá wa. Ohunkóhun tó wù kó fi di amúnimì yìí ṣe. Nítorí báwo kò fi dẹ́sẹ̀ kò ní dẹ́ fún ọ. Torí o ti jàǹbá ìdílé wa. Ẹ má bínú sí mi. Àlàyé òun náà ni mò ń sọ mo fẹ́ kójọ yíra wa. Gbogbo ẹni sọ̀hún. Oya, jíde kọ́ mi kọ́ máa lọ. Tó o bá jìde ló jìde fún ọ. Tí bá sì jìde fún ọ, ilé ó ga jù ọ lọ. Ẹ̀gbọ́n ẹ̀yẹ filẹ̀. Bẹ́ẹ̀ bá dìde tí ò dìde kúrò mi. Ń ti síta ni. Ń ti ọ síta. Kódà bẹ́ẹ̀, kódà bẹ́ẹ̀. Mo lọ pàgùn ń dábìí láàmú o. Ó ti mọ́ tí mo lè ṣe o. Ẹ má ṣe bẹ́ẹ̀ tí ń ṣe ìbàbí eléegun. Ẹ má ṣe bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ̀gbọ́n mi, ẹ̀yẹ dìde. Bàbá eléegun. Gbogbo ọkọ̀ tí ò dìde ń ti síta ni. Tí n bá jìde, bàbá yóò kú. Bàbá eléegun. Ó jẹ́ jìde. Ló lẹ̀bi ọ̀lẹ̀lẹ̀ yìí bí n bá sì ní kí n lẹ̀ mọ́ ó lè lóhùn ń ṣẹlẹ̀
ta ni ò rí irú ọmọ yìí mọ́yàn tí ò ní sọ pé yàn gbé nǹkan tí ó dáa ọmọ yìí sì fẹ́ jẹ́ ń tọ́ ara àbí kí n tọ́ ara ni bó tiẹ̀ jẹ́ ẹ̀kan kára mi fúyẹ́ bí òwú aláǹtakùn bí má sì ní kí n bá sọ̀rọ̀ kò ní í gbà. mi ò lè gbà láéláé. lọ́nà wo. obìnrin mélòó gan-an ló lè gbàrú ẹ̀ kó fojú sọ kó fara sọ kó fi gbogbo nǹkan tó ní láyé kó fi sọ fọmọkùnrin kọmọkùnrin òun má tiẹ̀ wá wọ̀ọ̀dọ̀ ẹ̀ rárá kó ní lá àfoníṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ òun ọmọ Bóníkẹ́ lòun fẹ́ bá lọ ṣé bọ́mọ Bóníkẹ́ ọ̀hún ló wá padà ṣekú pa ìyé mi rẹ̀ yìí ni mo bá dárò pípẹ́ ni tí mo fi gbogbo ojú sọ fún tí mo fi gbogbo ara sọ fún tí mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi tí ó gbà fún mi ni mo fi tẹ̀lé ìyá mi lọ sílùú òdì kejì àmọ́gbà tí mo gbọ́ ikú ìyá wa ó dùn mí dọ́kàn ni mo fi ní wá bẹ́ẹ̀ o. o ṣeun a ní fi irú ẹ̀ san fúnra wa ìyá mi rẹ̀ ń kọ́. wọ́n wà. máa kí wọn bá dé ìlú padà. àmọ́ nígbà táwọn ìwà tí ọmọ Bóníkẹ́ ti wá dàrú báyìí ni mo ṣe ní kí n wá bá ẹ bóyá o lè gbọ́rọ̀ mi rò bẹ́ẹ̀ ni mo ṣì nífẹ̀ẹ́ ojú mi. ṣé mo pààrọ̀ fún ọ ìwọ ọmọ yìí ọmọ bíi ẹ mọ́ ṣébí lólúwa rẹ̀ dá mi láì tí gbogbo ẹ̀ sì lọ bó ṣe yọ ọ lọ ó dáhùn lójú ó tàdá pé inú rẹ̀ náà dùn. dáadáa. o sì ní mú tójú rẹ̀ kú. bẹ́ẹ̀ ni. àmọ́ ká má parọ́ ìwákúwà lèmi náà kàn wá àmọ́ tẹ́ ń lọ́rùn bẹ́ẹ̀ òun lágbádùn tá a dá mìíràn bó ṣe wáyé. èmi mo nífẹ̀ẹ́ rẹ̀ ẹ̀gbọ́n mi kàn jẹ ọgbà lọ́wọ́ mi nítorí ebi agbára ń pọ̀ agbára òun náà ló wá ní tó wà nífọ̀kànbalẹ̀ jẹ́ ìsọ̀kan tó mọ̀ fún un sórí ẹ̀gbọ́n wa iná náà fi dà ìtorí ẹ̀ ló ṣe lágbára náà tó wá rí yìí tó jẹ ọgbà lọ́wọ́ mi igi lásán ẹ̀gbọ́n mi náà ló dà àmọ́ ṣó wá rí èmi ewúrẹ́ ni mí kán tó sọ mí dé nǹkan tí mo dà yìí ṣó wá fẹ́ gbọ́ ẹran ni mí èèyàn ẹlẹ́ran ara nìyẹn igi ò lè jẹgi láíláí àmọ́ ẹran mọ́ ń jẹran lọ wádìí rẹ̀ dáadáa bí ẹja sì mọ́ ń jẹja nǹkan ẹyọ kan péré ni wàá kórìíra lára mi nǹkan tó bá ní kí n mọ̀ ṣe á padà lọ sílé mẹ́wàá pẹ̀lú gbogbo nǹkan tí mo wá sọ yìí tó bá wá wọ̀ nínú òun tó bá wá sì ní pé àwa méjèèjì gan-an ni wàá fẹ́ kò sí wàhálà kò sí tó burú ń bẹ a máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. òṣèṣì ayé ni mò ń wò tó ṣe mi lójú yìí èmi lọ́dẹ tí kùkùkù mi bojú ọjọ́ olúmọdímọdí òkùnkùn mọdí kọ̀ọ̀rún màgbó ọwọ́ kókó la fi wọ́gi ọwọ́ òòṣà la fi wà fín bí iná bá jó wọnú oko ìbọ̀wọ̀ fọ́ọ̀rùn ni èmi lọ́dẹ kí ló ṣẹlẹ̀ kọ́pọ̀lọ́ mi ó ṣí kí èmi ó sọ. ojú òun
pé Sùlá àbóde mo fẹ́ bá ní gbólóhùn. Sùlá. Òṣìṣẹ́ ti ṣe Sùlá mọ́lẹ̀. Inú mi lọ wà. Ẹ dákun ẹ má ti jẹun pé ìwọ́de báyìí. Torí rẹ̀ mi alára tí ń gbénú mi báyìí ó rẹ̀ mi. Bó ní kọkùn bá kọkùn, ṣèbó ní kéré á sì kéré. Ẹni mà ti wáyé onínàgún ní mà ti lọ rìn. Ṣèbí wọ́n lo fò ṣeṣeṣe mọ́nú ara rẹ̀. Ó sì bá ń pè bóde kí n bá ní gbólóhùn. Ìyá wa, mi bẹ́ẹ̀ lẹ́ni bàbá fàbùfẹ́gùn àmọ́ jòkun rẹ̀ lẹ́ni. Ẹ̀yin lè fún mi láyà. Ó sì nínú mi lòun wọ́n máa fi ṣe bùgbé. Ẹ fi ilẹ̀ jó nísìnyí kí ló dé tẹ̀ ń dọdẹ rẹ̀ káàkiri. Ara ti rò fún un. Bọ́mọdé bá gbọ́bọ̀ kúkú, ìyá rẹ̀ ó gbọ̀ngbọ̀n sísì. Ọ̀jájá tí ń jẹ́mọ lẹ́yìn ẹkùn, jásù làbọ̀dé kúrò lókun. Òṣèṣẹ́ ayé ni wọ́n fi sí ọ ní òjò mọ ohun tí ń ṣẹlẹ̀ láyé. Kí ni tí ń bẹ lórí rẹ yìí? Ó dàbí òkì. Òkìrè. Ó dàbí òkì. Sùúlà, ó ti ṣàṣùpìyè. Ó ṣàṣùpìyè. Ó ṣàṣùpìyè. Báwo lè lè ti lórí rẹ? Ó fẹ́ dàbí pójò òwúrọ̀. Fẹ́ dàbí pójò òwúrọ̀. Ó gbé agbára òṣèṣe lé lọ́wọ́. Ó fi sí ẹ mọ́nú. Òun ń hùwà tóhun nínú ayé. Ìwọ́n ń bẹ́nu rẹ̀ ò mọ ohun tí ń ṣe. Ṣó fẹ́ gbọ́? Bó o ti wò yìí. Ó ti bẹ́ èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ lájọṣepọ̀. Ó dálẹ̀ mi. Ṣé yóò rí bẹ́ẹ̀? Ṣé lẹ́yìn tó ṣe yìí? Ó pe ikú méjì olùwéré. Ó pa ìjà méjì àbìlú gbàdà. Ó pa ọlọ́kùn nùkú dùkúdùkú. Ó bá àwọn fàyàfà. Ó délé iná. Ó lọ gbẹ epo tó fi kí ẹbọ kàǹkà sí ka ikú láyà. Ó tó. Ǹjẹ́ o tiẹ̀ mẹ́ni ó bá lájọṣepọ̀? Ẹran ní ọ, igi ni ní. Omi ní gbòòrò náà, iná lè jogi. Ẹran ò ní pẹran, ẹ̀yìn ò ní pẹran. Àmọ́ tí kù mi bá wá tọwọ́ èèyàn ló tẹ́ mi lọ́rùn mo sì fẹ́ bẹ́ẹ̀. Torí ẹran ò jìnnà sí èèyàn, èèyàn ò sì jìnnà sí ẹran. Irọ́ èèyàn ní sì ń sin ẹran. Kí ni nǹkan tó ń gbìyànjú àti sọ? Ṣé lákàtà èmi náà ló ti mọ ọdún gbogbo pálapàla ìwò? Ìkọ̀kọ̀ lé ẹlẹ́yẹ wọ lọ́nà kí n tó fàbọ̀ bá dìyẹ. Ó fẹ́ fi ayé gbé mi pa. Kí ló ṣe? Kí lèmi ò ṣe? Oníkàmùkàmù, onísìkòsì, oníkàmùkàmù òjé mi kọ̀fẹ́ yé mi máa ra nírò ògùn mi. Oníkàmùkàmù, onísìkòsì. Ó ti lò mí tán lójú ara rẹ nu o. Ẹ̀yin ọmọ adarí irun. Ẹ ti sọ̀rọ̀ àná di bá mi kò ju mo tó mọ́. Ṣé bó ṣèlérí fún mi? Bọ́ pé ó dirú ó dìgbà. Ṣé o ti dirú débi pé ó dìgbà báyìí? Ó kẹ̀yìn àwọn àbúrò mi méjèèjì síra wọn. Ó sọ wọ́n dọ̀ sọ àtòrún tó fẹ́ rí bí ara wọn látọ̀. Bíi ti bó. Bíi ti bó. Òkùkù etí rẹ di. O ò ní làákàyè. Ara òrò fún ọ. Ó pé ọmọ ohun tí ń ṣẹlẹ̀. Abẹ ni mí. Gbogbo ojú mi kìkìjà ni. Gúdúgúdú ni mí wọn ò fìgbà kan tó rálẹ̀. Ẹ̀yin ni ọ̀ bó o bá dórí sàpáta ó fọ́ ni. Jápadà ìgbà ni wọ́n fọ ẹnìkan fàwọ̀. Béèyàn bá bá mi nígbà ìjàmọ̀ lápàgbọ́n mọ́ onítòwò forí rúgbó yín ni. Sùúlà ó ti forí rúgbó yín. Ṣújú lóòótọ́ ni mo mọ̀ pé o mọ ibi tá a fi kéré wá híhá sí. Ṣùgbọ́n ò méye àwọn tí mọ mi dúdú nù rẹ̀. Bó bá wá lò mọ̀ kú tó mọ̀ sá. Ó mọ bàbá gbẹdògbẹdò. Bó bá wá lò mọ bàbá gbẹdògbẹdò. Ó mọ alájọ ìjàmọ̀ tí ń yọ eruku lórí lálálá. Níwọ̀. Bí náà bá gbọ́rọ̀ ẹja kọjú rí omi ká ní pé wọ́n fàfà ń fà láàrin àwọn méjèèjì ẹ fún mi láǹfààní wọn ṣàtúnṣe ìdákun. Ó ti dẹ́gbẹ́ olúkọ̀ọ́ bọ́jọ́ láìpẹ́ kú. Ó ti dájú ọ̀nà láìpẹ́ fún.
ó ti gbẹ ọkọ dúdú kan mọ̀dúnmọ̀dún lẹ́yìn ìkùlé ọlọ́fin ikú ti ṣẹ́tà tí ó pa ọ́. ó ti kúkú pa onílé náà mo mọ̀ ọ́ mo mọ oríkì rẹ̀ iná ni ó mọ ẹni tó dáa bó bá sì gbé pé ìwà rẹ̀ ó gòkè dákun òun kan lágbé ń ké òun kan làlùkò ń fọ ìrún dídẹ ẹnìkan ní kéétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀rà dákun mo kàn ní kí n mú jẹ kí n fi tura kí n yọ tójú mi kúrò bẹ́ẹ̀ dákun ọ̀yà kàtàláwo lè ké dákun dábọ̀ fìyèdè nù dákun. Òkùnkùn onílé iná ìwà wọn ni ìfẹ́ wọn ni yóò bá òkùnkùn onílé iná. Ìwà wọn ni ìfẹ́ wọn ni yóò bá òkùnkùn onílé iná. Mo kégún tí ń bẹ nílẹ̀ yìí mo kó òòṣà ọjà mo kó lórí ẹ̀yìn pàtẹ́pàtẹ́ mo kéèyàn àgbà sàkòsàkò tí ń bẹ nílẹ̀ yìí bẹ́ẹ̀rí bá jí tí òkòlù igbó afárakáṣá bẹ́fọ̀ bá jí tí òkòlù ọ̀dàn afáragbòmìnlé bá gbòòlù bá wá jí tí òkì yèyé mẹ́tú afáragbọ́ta ọdẹ. Mi ò pè yín sí ti kú bẹ́ẹ̀ ni mi ò pè yín sí tànù mo wá pè yín nítorí ogun tí ń bẹ níwájú mi mo fẹ́ kí n jáwé olúborí mo fẹ́ kí n jàjà ṣẹ́gun mo fẹ́ kí n borí gbogbo ogun tí ń bẹ níwájú mi pátápátá ẹ má ṣe dójú tì mí o nǹkan tí mo fẹ́ nù. ọmọbìnrin ó kọ tèmi àdìsá fọlárin ọmọ olùlẹ́gẹ́ aládìsá tó tọ́ba tẹ́lẹ̀ kó tó jọba faransé ọmọ láwọyìn àdìsá ọjọ́ kan lèyẹn kú ojú ní kú lọ́jọ́ gbogbo ọmọbìnrin ṣé mo lè mọ̀ ọ́ délé. ẹ dákun kí ló dé tẹ wá kíra yín tó tó báyìí. kò rí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ń sọmọ lùi Agége ni mo ti wá ọdún jẹ̀dí la wá ṣe pẹ̀lú àwọn jẹ̀dí olúṣesí nínú ìlú yìí bí mo ṣe wá rí ọ ó dá lọ́mọbìnrin. ẹ dákun kí ni tẹ́ ẹ fẹ́ gangan ni mo fẹ́ gbọ́. tí mo fẹ́ ni pé ń mi kí n máa fológó rẹ kí n máa fi kan wà kí n máa fi jiyàn kí n máa fológó rẹ jiyàn sórí bó ṣe ń wò mí mo gbajúmọ̀ gan nínú ìlú wa o ìyẹn nínú Agége sórí atóbájẹ Àjàgbàǹdù Mọ́ríkàs ìsàlẹ̀ ọjà sábóngídá sábóngèrì wọ́n dá mi mọ̀ wọ́n máa ń jẹ́ lẹ́nu. ẹ̀yin ará Èkó ẹ tún dé tẹ́ ẹ bá ti wá látẹ̀kọ̀ báyìí ẹ fi àwọn obìnrin gidi lẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ wàá mọ̀ tójú bọ ohun tí ò yẹ kẹ́ ẹ mọ̀ tójú bọ̀ kí. sórí bó ti wá dá mi mọ̀ tó kò sí ohun tí mo ò lè fi búra bó ṣe ń wò mí ìbóbi ń sùn rí. ṣọ́gbà. a ní kẹ́yìn ọkùnrin ó yé parọ́ fóbìnrin torí pé ẹ fẹ́ lé téńté lórí wọn kẹ́yìn obìnrin sì yé parọ́ fọkùnrin torí ẹ fẹ́ gbowó lọ́wọ́ wọn àmọ́ ẹ̀kọ́ tí ikún ẹlẹ́ẹ̀ní gbọ́ èmi náà sì ní gbà ìwà kanra ìtàmájé ìkọra tó ń ṣe mímọ́ ilá nígbónígbó là ń gbóhùn sókòdìró kó o máa jágbólúgbó kó o máa wá gìjù ságìjù. arábìnrin mo fẹ́ sáré fẹ́ dénú gbóná mò ń bọ̀. inú gbó bíi bò. àsìkò àti wọgbó mi ó di pé. inú gbó bíi ti bò. ọlọ́mọkùnrin. òkùnkùn onílé iná ìwà wọn ni ìfẹ́ wọn ni yóò bá òkùnkùn onílé iná. ìwà wọn ni ìfẹ́ wọn ni yóò bá òkùnkùn onílé iná. onílé iná ayé ṣe kà wọ́n ṣeré. wọ́kẹ̀ má bọ̀ bó ti ń bọ̀ má bọ̀ bó ti ń bọ̀ tọ́ra rẹ̀. ó fojú kàn mí lónìí ó fojú kàn mí. lónìí tó o fojú kàn mí o ní ìrora yẹn. akíríkà mọ́ni ká lórúkọ àpẹ́fọ́ àtẹ̀gbọ̀ngbọ̀n náà sómi sùn lórúkọ àpẹ́sùn ọ̀dàrà ṣé mo ní ìjà dáhùn ṣe. ìwọ kẹ ìwọ àbálàrú rẹ ta ni ń tí ọ ta ni ń kí ọ láyà ó kù bájá tí kú tó ń tògbó ó kù bá kùtà tí kú tó ń ti dọ̀rọ̀dọ̀rọ̀ rẹ ìwọ kẹ wọ́n pa ọ́ tí o sì ní sí mi. lẹ́nu rẹ dẹ́kẹ́. bébí bàbá yìnbọn tẹ́lẹ̀ ó sì lọ ṣaagùn ó ti lọ lè pẹ́rí mi ó ti lọ lè pẹ́rí ìbọn ó ti lọ lè gbàgbára ayé lẹ́yìn ìtọ́ ti lámú níbi tán ṣé bó ti yìnbọn kọ̀ọ̀ràn mi. ìsíwọ̀n àwọ̀ ìsíwọ̀n ẹ̀yin ọ̀rọ̀ dàbìdàbì lẹ́bí yẹ̀yẹ́ aláró lóde Ògbólú ilẹ̀ gbóhùn mi kò sàṣẹ. kọ́kọ́ bẹ́ẹ̀ ó tẹ̀lé òtítì ńlá alimi nílẹ̀ jẹ́ mọ́mọ́ ilẹ̀ ikú òní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ilẹ̀ òní dà mí mo lórúkọ sílẹ̀ jẹ́ mo sọ fún ọjọ́ kẹ́ni àdàbọ̀ bá sáwọnú ilẹ̀ ilẹ̀ ó lanu yóò gbé omi ọ̀sáwọ̀ kiri
ọ̀sán lọ́lẹ̀ ilé ọ̀tẹ̀wọ́ gbà àlejò àrùn mọ́ fẹ́ pè yín o ìfẹ́ pàǹpà púpà mọ́ kọ́kọ́ fẹ́ gbàdí amúnimì lọ́wọ́ rẹ̀ kó tó di pé pọ̀ ká. ẹ má gbàgbé wípé àwọn ọmọ adarí ohun lásọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́ òkùnkùn ti dalẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ á balẹ̀ ní. olórúkọ àgbẹ̀bọn òfin tàti kan lórúkọ àgbẹ̀bọn bàbá rẹ̀ tùtọ́ jábàá délé ìbọn là fún ọ̀rọ̀ gbà ní tẹnu ìbọdù ìní fìbọn pa ọ́ ìbọn wọ̀ rẹ̀ náà ní fi ṣe sùtà fún. ìwọ àti ta ni ìwọ àti ta ni gbogbo tún ti mẹ lọ́wọ́ rẹ̀ máa ìwọ àti ta ni ikú ayélujára lórúkọ tá a gbẹ kú ìwọ kú mo pè ọ́ ìwọ kú ọ̀gbẹ́ni dákẹ́ níbi tó o bá wà kó o wá bá mi pẹ́ òkúkú dànù ikú. àbórí ẹ dàrú ni ẹranko ni ọ́ ni ọgbàmùgbàmù ẹyin ju Olódùmarè níbi tí ò ṣe gbámú mọ mi tí mò ń ṣe lákàlàkà kọjá níbi tó tó ti ń gbọmọ ẹlẹgbẹ́ mi lọ èmi ti mọ kú mo ti bá kú jẹ mo bá kú mu mo ti fún kú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ ikú ò ní lè pa mí wọ mí má jẹ́ tètè pa ọ́ má jẹ́ ntẹ́lá pa ọ́ inú rẹ̀ ń bí mi wọ̀kẹ́. òkùnkù káńsẹ̀ fún ọ. èmi kan ní pẹ́ mọ́. olórí bu aláyé bàjẹ́ ní tí ẹ ń gbà wọ́n ló ṣe fún ọ. ká ní pé mi mọ̀ kórìí ni ní sáàgùn mo ti wáyé mo máa yẹ àkàkàtà la yé ara nífẹ̀ẹ́ àkàkọ̀kú wa ànàlẹ́ ọ̀tọ̀ tarúta máa sùn lè bá bá gbégẹ̀ sí ọ̀la àtàjẹ́. òkùnkù káńsẹ̀ fún ọ olórí ibú wo ló fẹ́ bá yé mi jẹ́ tó sọ̀kù fún ọ níwọ̀ ládùúrú gbẹ́gbẹ́nu mi. ká ní pé mo mọ̀ kórìí ni wọn ò ní wáyé tọ́ba mọ̀ mi tí mo wáyé dé ni ò ní dojú ìmọ̀ kọ́ mi èmi àkàkàtà la yé ara nífẹ̀ẹ́ àkàkọ̀kú wa ànàlẹ́ ọ̀tọ̀ tarúta máa sùn lè ilẹ̀ sórí ilé òpuru tani ọ́. mo sọ fún ọ wọn ní tó o bá fún mi ní ìdíyàmú ni mi wọn pa ọ ni wá wo mo wá fi lè fà ọ létí ni. sórí ilé òpuru dákúbú lọ ti jáwá tó lókun lọ́rùn lẹ́mi èmi nǹkan tẹ́mi ṣe láṣẹ tì ìwọ́dé lọ ọkọ̀ dédé gbẹ́ ìlú rẹ̀ báwọn inú mi lámúni mi ń gbẹ́ mi ò ṣe nǹkan àṣetì rí àmọ́ lórí èyí ó fẹ́ borí mi. ìyẹn ni pé obìnrin bí ọkùnrin sì ni mí ó dá báwọn wá òkú mo fẹ́ kí o lọ kọ́ ọ jáwọ́ lọ́rọ̀ mi bọ́ ọba jáwọ́ lọ́rọ̀ mi ọ jásẹ̀ ni ẹ̀yin olórí ibùdókè ayé yín ò ní dá ìdí amúni bó tilẹ̀ fi pọ́ dànù olórí ayé yóò bá. ẹ máa wo ohun tí ìfẹ́ kó mi sí ẹ wá wo ohun ìfẹ́ kó mi wọ̀ ìfẹ́ tọwọ́ mi bọ́ ṣọlọ ó kẹ́ni tí ó yọ mí mo pe kú mo gbé wálé mo pe ẹja mo gbé wálé mo pààrọ̀ gidi gbà lálẹ́ odò ó kú bí tí gbé ká. ẹni tó yìnbọn fún mi tó wọlé kì í ṣe pàgbára kan pàtó àbádùn kan ìbàdàn àpòǹdì kan ló di ara orí pé ìmọ̀lẹ́ amúnimọ̀ ti wà láàrin mi àtúntàn ẹ̀jẹ̀ ni wá ìdílé kan ni wá ọmọ agboolé kan náà ni wá ìmọ̀lẹ́ amúnimọ̀ ti wà láàrin wa ó ń tàn bá sàṣìmí lọ́wọ́ tó bá jẹ́ pé lọ́nà tó tọ́ àwọn ìgbọ̀n tí wàá dún ara mi wọ́n bà ni wọ́n sì kọ́ ṣebí ìjì ni wọ́n rò bóyá mò ń fi di amúnimọ̀ gbogbo ń pamọ́ báwọn ọgbọ́n wa kan lọ́wọ́ àdáhàmọ́ wọ́n bá rí di amúnimọ̀ nínú làásìkò tó kóra wọn sí bá bá fi lè kẹnu pọ̀ tá a fi bá dẹ̀ mọ́lù ìgbẹ́ mọ́ tẹ́gbọ̀n wọ́n fà á ní wọ́n fi fọ́rẹ́ fún wọ́n fi ilé wọn ní ọ̀dájú lọ́dún tí di amúnimọ̀ wá àwọn sì wà kí wọ́n mọ̀ àmọ́ tí wọ́n mọ̀ nígbà kí n sọ pé ìfẹ́ ni wọ́n ní ìfẹ́ àfẹ́ ní ìfẹ́ àfẹ́ náà ti ní ìfẹ́ mi ní ọ̀dà ìfẹ́ àfájá ti fi polówó ẹ̀jẹ̀ ìfẹ́ àfọ́kọ̀ tọkọ̀ fi dojúkọ ẹni ọ̀rà tó jẹ́ kó lè pa lọ́dọ̀ ọ̀gbẹ́ ni nǹkan mọ́ kí ló dé wá
àmọ́ fẹ́ ti kú ní ìbá wa nífẹ̀ẹ́ ti kú ẹni rò borí mi ló kú ìfẹ́ òkú síbi kankan torí bí ìfẹ́ bá sì kù láyé kò yẹ kó jẹ́ pé mi lè lè láwọn ìtọ́kù sí mi má padà máa fọ̀rọ̀ tó ní tó lọ. mo ti gbìyànjú láìmọye ìgbà láti bẹ́gbọ́n mi mú oníkìsọ àmọ́ kò lóòótọ́ lágbolé wa àfibi sólò orin wa àmọ́ bá a ti yàn án nù bá a ṣe dáyé bá nù bí ìrìnfẹ́ ìjìnlẹ̀ tó oníṣègbọ́n mi bó bá wá tán lórí ilẹ̀ ta ni ó kù wá kù mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi òun náà sì nífẹ̀ẹ́ rẹ̀ ìyẹn nígbà kí ni ìdí amúnimí tẹ̀ lọ́wọ́ fún tó fi wá agbára kún agbára ẹ̀ ìkàkùn wá wọ́ǹdì mọ́ níbí mi ló fẹ́ bá sọ̀rọ̀ ìfẹ́ lọ́jọ́ sí tẹ́gbọ́n mi ò fi gbà. kò lè rí ọ kí ló fẹ́ rí ọ fún mo mọ rú yìí bẹ́ẹ̀ bá ti ní sí mo lè rí ọ̀rọ̀ fẹ́lẹ́fẹ́ bá a sùn kò lè rí ọ torí kò ní fẹ́ ọ. ètò sáàsì èyí tẹ́ jẹ́gbọ́n rẹ̀ lẹ́fẹ̀ẹ́ wọ́n ní wọ́n pè ní lọ́ba arọ́ tàbí ṣùgbọ́n láàrin wọn èyí tó yóò bá tó kóró wọn pẹ̀lú kóró lọ́rùn lóòótọ́ lórí pé mo fẹ́ bá a sọ̀rọ̀ ọ̀fẹ́ òótọ́ ni àmọ́ ibì kan náà ni ọ̀sà padà dé sí ẹ̀dá kẹjẹ ń bá sọ̀rọ̀. etí rẹ̀ di mo ní kò lè fi ọ á sọ̀rọ̀ kékeré ọtí ń pọ̀fọ̀ kò lè fi ọ o sọ ti gbọ́ kò lè fi ọ. ọ̀rọ̀ lásán mò ń sọ èmi bẹ́ẹ̀ rí kó náà ọkàn rẹ̀ bá mi sọ̀rọ̀ ẹ̀yọ̀ dá rẹ̀ fún ẹjẹ́ ń bá sọ̀rọ̀. náà pórí rẹ̀ ti burú lágójú àlọ́kọ̀bọ́kọ̀bọ́ wájú jẹ kò lè fi ọ ẹlẹ́tàn níyí kò lè fi ọ. ẹgbẹ́. ọlọ́kadà bá ń gbé wọn lọ bí wọ́n ń lọ bá ń tẹ̀lé wọn bí wọn lọ bí tọ́ba ẹjẹ́ kọ́kadà ò gbé yín débi ẹ bá ń lọ ń sanwó fún ọdún ọlọ́kadà lọ gbé wọn jẹ́ wọ́n á sanwó gbé wọn màá wá sanwó ọlọ́kadà bí wọn mọ̀ ń bọ̀ wá sanwó. ìgbẹ́yìn mi ò mọ bọ́wọ̀ fẹ̀yìn ṣe wá jẹ́. àmọ́ òkú mo nífẹ̀ẹ́. ó tí mo wo tara bọ̀ iṣẹ́ mẹ́ta báyìí lọmọ orí odò ń ṣe bí ti ń forí gúnyán àfìdígàlú àfàgbèdégbèdé méjì tilẹ̀kùn gbọ́ngbọ́n ò ní kú lẹ́ẹ̀kan náà o ó máa kú díẹ̀ tẹ̀mí ó fi bọ́ lára rẹ̀ àfi tí ò bá ságbára iná ló kù. orúkọ yìí ó lè mọ sábẹ ṣàkíyèsí olóró ìjàmbá lè pè àwùjáde ní láti àtúrò ṣàkíyèsí àtẹ̀lé ìdìbò àti àti ìbẹ̀rẹ̀ nù àwùjáde mo pè yẹ sáré tètè kẹ́ ẹ bọ́ sódò òkú mi. ẹ̀yìn tó láyé ẹ̀yìn orúkọ yìí lára mi ti bú mi sọ́sọ́. kémi ọ padà lẹ́yìn rẹ̀ mo ti lé ọ mo ti bá ọ tí n bá wa gbadé amúnimì lọ́wọ́ rẹ lónìí ń yàgbẹ̀mí rẹ bẹ́ẹ̀ ni mo sọ. bàálù tó ti fò ló ṣẹ́wọ́ sí bó o bá nífẹ̀ẹ́ ara rẹ ọjọ́ gbójú kọ́ ọ má bàa fi kú ṣe fàjẹ́. ikú wẹ̀ ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ogún ọdún lónìí òkè gbọ̀n ìbá mu ti ń bẹ lọ́wọ́ rẹ kọ́ ọ má bàa fi kú ṣe fàjẹ́ mọ́ dá padà sí ọ. ìwọ ti wá gbàgbé ni ó ti gbàgbé pé bá a ti tẹ̀lé rẹ̀ bẹ́ẹ̀ kọ́ láà tètè rúkú bágébágé gidigbó adún kàn bó ti wà yìí kára ọmọ ọjà ọjẹ kí wọn lọ wọn rárá kó bá ọ. èmi kẹ bàdà òdì àdá ẹjọ́ àtijọ́ báwọn dájáre kọ agbẹnu rẹ sọhùn ọpọlọ rẹ ní rùn káàkiri òfura
ṣé wọ́n mọ̀ pé ebi ò ní pọyún inú kó lóun ọjọ́dọ̀ yíyọ òun jẹ ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ebi ò sì ní pọyún inú kó lóun ọjẹ ti fún tẹ̀dọ̀ ya rẹ̀ èmi ni mò ń bọ́ sọ lónìí wọ́n gbàdé amúnimì lọ́wọ́ rẹ̀ tí ń sì bomi sàn lọ́wọ́ bẹ́ẹ̀ ni mo sọ. lóòótọ́ tó o kó gbangba sọ̀rọ̀ yẹn tó o kó bọ̀ sí wí lóòótọ́ pé dí amúnimì òun bóde kó o wá mu lójú mi kí n mọ̀ òun. èmi lọ bá sọ. ìwọ ni mò ń bá wí. àjẹsí ni ọ ọmọdé alágbèsí ni ọ nírọ̀rọ̀ níwọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń jáde nù bí akẹ́tẹ́ ọkọ̀ tuntun èmi àná ló ń wò ẹ bọ́lá bọ́ lásán tó ló ti fojú àná wò bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ó ti ti ayé o ó ti ti orí ọ̀run ẹ parapọ̀ kẹ́ ẹ bá ń sáwọ́ ẹ parapọ̀ kẹ́ ẹ bá ń sẹ́mulẹ̀ ìtẹ̀wé ayé bá wí ìrìnlẹ̀ gbọ̀rún gbà ń darúgbó sọgbẹ̀yìn tẹ́ èkú èkú ni bẹ́ẹ̀ lómi bá wù ẹ́ kò ní bọ̀ ó ti ti ọ́ ó ti ti ọ́ ti di amúnimì tí ń bẹnu rẹ̀ tí bọ́dẹ̀ ìdí amúnimì tí ń mìíràn tí ọ̀jẹ̀ ọlọ́pọlọ òun náà wò yìí. ta ni kí ọ lẹ́yìn. èmi. kí ló tọ́jú lẹ́. mo ti kọ́ famọ́fá mo ti kọ́dù mọ́mọ́dù mo ti mọ̀ sámùsámù mo mẹ́rán jẹ lẹ́nu bí ọmọdé mo ti sáwọ́ títí dé gbọ́nlú koron bójó mo ń sin lákàlàkà kọjá níbi tó de ti ń gbẹ̀yìn ológun kéékèèké yìí lọ ọpọlọ rí o pé ṣé bí n ti ń tì ọ lẹ́yìn rè ó ti ṣetán tí ó tì ọ lójú. ìwọ ta ni. ọkẹ àbẹ̀rẹ̀ gbà. ọkẹ ọwọ́ mi ké ni ọwọ́ kan ní ìmọ̀ àfibọ́ jẹ́ mú dẹ́ jẹ́ mú dẹ́ mo lè jẹ́ mú ọwọ́ kan ní ìmọ̀ ìfẹ́ yọ̀ pẹ́ báwo jẹ́ mú dẹ́ jẹ́ mú dẹ́. alágbára kó má dalẹ̀ kó má dalẹ̀ kó má ṣubú ṣubú alágbára ò dá ó ti dọ̀rọ̀ ó di kìlọ̀ ọ̀dàdà má dà mí o. ìjà ojú ọmọ ọmọ lọ́rùn ọ̀dàdà má dà mí o. ẹ̀mí ìṣùgbénu ọmọ yìí ọba mi wọ̀ yá jàkadì mi náà bá a fà á ọmọ tó níyà àwọn òní sùn náà ní fojú kan mo rí di amúnimì ọjà bọ́ àmọ́ mo rí mọ́. ń bọ̀ mu. nígbà òní tó ti dé. ó ti ṣe díẹ̀ àmọ́ mo fẹ́ kó o jí èyí. ẹ̀jẹ̀ mi lọmọ bóníkẹ́ òun sì ló láyé dùn tó ní ìmọ̀ bọ̀ wá. amúlágbolé wa a máa ń fi ojú olóore gúngi kò sẹ́ni tó ṣe wá lóore tá a fi re san fún padà. amóye ẹ̀mí tó ti tọwọ́ mi bọ́ lórí nǹkan tí ò nítumọ̀ bàbá wa ń bá a lọ báyìí àfàìmọ̀kọ́rọ̀ wa má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. wojú mi òkùnkùn tó bá jẹ́ pé ẹ̀mí mi ò lọ sí i kí ìdí amúnimì ó lè tẹ̀ ọ́ lọ́wọ́ mo ṣetán. orí ló kún lápá lábẹ́ odò ló kún lápò òtúkọ̀ òtúkọ̀ òtúmí wọn òtúkọ̀ fúnra mi adìẹ afákèrè òkè ẹ̀yọ̀ tí ìsọmọ olókun àtijọ́ tíjọ́ wọ́n níjọ́ àkèrè bá sunkún péjì òjò àánú àṣìrọ̀lẹ́ lórí èrò òjò àánú yín lé lórí ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí èmi kì í ṣàbárà mú orí jẹ ẹ̀ṣẹ̀ tó nú ayé mi àmọ́ ṣé ó dáa kéèyàn ò fi ibi sórí kò dáa kéèyàn ò fi kà sórí ẹ dárí jì mí ayé ló mì mí kò sẹ́ni mímí ayé ò lé mi ayé àyèyé èyé àkàǹkà tán àrà nífẹ̀ẹ́ tá a ká tí ò kún wọ́ àna lẹ́ o tó tẹrú tọmọ́ sùn lé nígbà ayé lé mi mo súnmọ́ yín ẹ gbà mí àmọ́ ẹ fi mí ìdánwò tẹ́ ẹ ṣe fún mi ó ju agbára mi lọ ẹ dákun ẹ dáríjì mi ẹ ṣàánú mi ẹ rojú àánú yín lé lórí àánú yín mo béèrè fún. mọ̀démọ̀gẹ́ ìfìlà rẹ ti kọjá ìpépéjú. àrékọjá ti bá ilẹ̀ tó ṣú. àkísà rẹ ti dágbére àtọ̀. ẹ mọ́ kọ̀yìn sí mi ẹ mọ́ kọ̀yìn sí mi ẹ ṣàánú mi. ayeyeye ẹ̀yin tá a mọ̀ ti yẹ ẹ dákun ẹ mọ́ ta mí ẹ mọ́ bá wí
ẹ dákun ẹ ṣàánú mi ẹ̀yin lẹ fún lábọ́ tẹ́ ní gbóúnjẹ fẹ́ gbé tẹ́ ní gbàgbó bọ̀ ẹ ṣàánú mi ẹ jẹ́ má wò délé ẹ mọ́ kọ̀yìn sí mi ẹ mọ́ kọ̀dí àìmọ́ ṣe sí mi ẹ̀yin lẹ ń kọ́ mi o ẹ̀yin lẹ ń tọ́ mi àbíamọ ni yín ẹ tì mí lẹ́yìn ẹ dákun ẹ mọ́ tì mí lójú. Àbíamọ onílé iná ẹ gbà mí ara ń kalẹ̀ ẹ ṣàánú mi ẹ dákun. gbogbo eré tó ń sá gbogbo ẹ̀ pátá mi. orí rẹ̀ dà lójú rẹ̀ ó ti yìnbọn ó ti wọlé nù àbí àdó lórí adé ìdó lọ́rùn èjìgbàlà ìlẹ̀kẹ̀ adé fáfúfádé borí tí ń ṣe yẹ̀yẹ́ àdó gbogbo ikú kó máa fọ̀ mí dá ẹni tó bá robi gbòmí kébí ó bá. ẹgbẹ́ gbẹ́dú tó ọ̀rọ̀ lórúkọ àpéwò fìrí tàbí lórúkọ àpọ̀tà bàbá rẹ̀ jùlọ dẹ́gbàdé lè bọ́lá fún ọ̀rọ̀ gbà ò ní tẹnu bọ́jú ọ̀rọ̀ gbà ò tó tẹnu bọ́ mi jò sí ọ ọ̀tá tú ilẹ̀ yọ lànà tí ó gbé mi mo mọ̀rúkọ ọlẹ̀ alimi lórúkọ ọlẹ̀ jẹ́ mo mọ̀rúkọ atẹ́gùn mo mọ̀rúkọ iná mo mọ̀ sàpàná mo pè tí ó bá ń lọ ọlọ́run bí ẹtu èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ yìí. bẹ́ẹ̀nu rẹ dákẹ́ mo lákọ̀ mo lẹ́tù mo ní bọ̀dẹ̀ ni inú mi lògùn gbé èmi gangan ni kú tó yẹ kéèyàn máa sá fún. kánígbà máa dẹ́hùn ti ń bẹ láàrin èmi àti kú ni ò ní dárúkọ gbígbà tó sọ̀rọ̀ tó sì rí mi wájú rẹ̀ kánígbà máa pẹ́ mi àti kú àtijọ́ jẹ́ àtijọ́ mu àti faṣọ olówó engèrè bọ́ra ò ní dárúkọ kú fún mi ìwọ kẹ ilẹ̀ ni ó lanu tí ó gbé mi bọ́ bá pẹ́ kú tí n bá pẹ́ kú èmi ni wọ́n jẹ́ bí n bá rán kú sẹ́tọ̀ bá rán kú sẹ́ èmi ni ó dá ló ìwọ kẹ yóò kọjá gbọ́n ìsì ọ́ sakino lọ́rọ́ ìdẹ̀kú ló lè pè Awùjalẹ̀ ló láṣẹ àtọ́rọ́ sa jẹ́ àtẹ̀gbẹ̀ jẹ̀mú àṣẹ tí ń bẹ lẹ́nu Awùjalẹ̀ mo gbẹ́ gbogbo yín papọ̀ kẹ́ parapọ̀ kẹ́ bá ń sẹ́wọ́ ẹ parapọ̀ kẹ́ bá ń sẹ́wọ́lẹ̀ ohun àwẹ̀ wíwẹ́ wíwúlẹ̀ tọ̀rún gbà èyí tí mo fẹ́ sọ yóò dàṣẹ èyí tí mo fẹ́ sọ yóò dẹ̀kú ilẹ̀ bá lanu kó gbẹmọ ìmí gbẹmọ. gbẹ́nu rẹ dákẹ́ ọ̀run ò dákídí ní wàrà kan ò ṣe fẹ́ nílà adífọ́fọ́ wọn jáàbí òṣòro mọ̀fíà nígbà tí wọ́n lọ bọ́lẹ́dùmarè Ẹlẹ́dùmarè bí wọ́n ó ní kí ni wọ́n fẹ́ kó wọ́n ṣe wọ́n làwọn fẹ́ gba agbára tí ó jẹ́ káwọn lè máa kọ́ ọmọ ọlọ́mọ ni Ẹlẹ́dùmarè sì fàṣẹ sí i. akẹ́kọ̀ọ́ gbẹ́nu rẹ sàkẹ́ sí lọ́fìlì mi àmọ̀kòkò iná ńlá yìí lórí gbogbo ẹ̀yìn ajíṣebí ni òjò tún ni mi òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ̀ ewúrẹ́ mi ò ṣe wí láyé ọmọ ẹranko mi tó dáná rú àṣẹ rẹ mo pè ọ́ ẹnu sọ̀rọ̀ àṣẹ arúgbó mo pè ọ́ ní kí ni àṣẹ omi jẹ́ mo pè ọ́ ẹnu rẹ yá dáadáa ẹnu rẹ ó jà mọ́ ọ̀làdáni ni èmi mo rúkọ tí kò jẹ́ ikú ò lè pa mí mo mọ ní kí ikú ni ikú mo pè ọ́ níbikíbi tó bá wà. ikú ibikíbi tó bá wà mo fò sí sí ọ bọ́ ọ bá ń jẹun lọ́wọ́ máa gbádùn. ikú mo pè ọ́. bọ́ ọ bá wà lórí abo kọ́ ọ̀dà. ikú mo pè ọ́. mo ní kó. ilẹ̀ dákẹ́. sọ́sì ayé mo fi ṣe tó fẹ́ wù mo dákẹ́ bẹ́ẹ̀. gírí ayé ni mo pè kó dá gírí wa kó di òní kó dúró bẹ́ẹ̀. ọ̀rọ̀ méje ni ọ ajé èsì ni ọ ọmọdé agbèsí ni ọ nírọ̀rọ̀ ìwọ tó ṣe ń dáná bọ̀ bí akéde ọkọ̀ tó dúró bẹ́ẹ̀. Sọ́ọ̀gá! Mo pè ọ́. Ara mo pè ọ́ máa jà mọ́ jẹ̀bi. Sọ́ọ̀gá mo pè ọ́ lọ́sọ̀ pupa. Jẹ́mi ní ìwọ tèmi. Sọ́ọ̀gá! Ilẹ̀. Èèwọ̀! Ilẹ̀. Ọdọọdún ní sápọ̀ wọ́wẹ́. Oṣooṣù ní Ṣàngó gbàwẹ̀. Ọfẹ́ gbẹ̀mí ìrìn àjò. Ojo! Ọlẹ́ àfàjò. Ìbọn ọlọ́ọ̀ ti wáyé. Ọlọ́ọ̀ máa yé. Èmi wọ́n fẹ́ gbòmí ọ sá lọ kò lóògùn mẹ́rù pa òní ni wọ́n ṣe kínní fún ẹ̀mí mọ́sán bẹ́ẹ̀ fún ọ bàbá kúrò ní wọ́n bọ̀ kún bàbá ká wọ́n bọ̀ ká bàbá sọ yọkọ̀ wọ́n sọ méjì wọ́n sọ méjì wọ́n sọ mẹ́ta wọ́n sọ mẹ́ta wọ́n sọ mẹ́rin ọ̀sùn ní fúnni lọ́mọ sàpàná àgbà nígbà tó bá wù sàpàná ni mí ajá mi ọ̀ jàmọ̀ lẹ́yìn ẹkùn gbogbo kíbi tó bá lọ àjọ ń lọ ni Ṣakí ló lọ́rọ́ Ìjẹ̀bú ló lè pè àṣẹ tí ń bẹ lẹ́nu Àwùjalẹ̀ mo pè kẹ́ wá gbé mi pa. wọ́n ní ká máa bọ̀n sáìtì láì fún wa lówó ọ̀gbẹ́ni tí wọ́n bá ti tẹ́wọ́ sí wa àṣìkọ́kọ́ o. ọ̀gá mi bá ti ṣe nù mo ti lọ bá wọn.
sọ fún ọpọ́nì ní gbogbo tí wọ́n tàn lẹ̀ eré ló pé ìbọn ṣeré èmi àmọ̀ ní màjágùn ọ̀la màjágùn ọ̀tún làmà sàkó adé afárá ìsàlù níjọ́ tí mo sábà lèmi ó di ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún ọ. mo sáré títí mo dánmọ̀ òsán ojú ojú mo rìn gbẹ̀rẹ̀ títí mo táwọ̀ ẹ̀pá ọ̀nà máa wọ́ mo táwọ̀ òjòlá bẹ́ẹ̀jọ́ rẹ bá gbọ́kọ̀ lọ́wọ́ mi ikú ni ó fi kú. èmi wọ́n dún gbẹ́dú àjà gbẹ́dú wọ́n dún gbẹ́dú gbẹ́dú wọ́n dún títí wọ́n dún lé ifá wọ́n rìn nàgbẹ̀rẹ̀ délé ọ̀fun méje mi ò níbi mo fẹ́ sáwọ̀ mọ́ pé kékeré ẹlẹ́yẹ tó sẹ́ni tó èrè bẹ́sẹ̀ lẹ́yẹ tí kì í jẹ́ kọ́mọdé roko òdi àgbẹ̀ sẹ́fẹ́ fún mi lọ́jọ́ sí lọ́jọ́ oṣù lé àtẹ̀lé tí wọ́n bá bá dìtẹ̀ wọ́n ní gbàgbá lọ rè rọtí Ọ̀rúnmìlà lóhùn òdògbó wọ́n ní gbàgbá lọ rè gbàwọn Ọ̀rúnmìlà lóhùn òdì gbàwọn nítorí pé kíni ọ̀tàlélẹ́gbèje irun malẹ̀ ní bóun Ọ̀rúnmìlà tó bá rí bẹ̀ mọ́ pè ní ẹ bá ṣáwọ́ mọ́ pè ní kẹ́ bá ṣẹ̀wùlẹ̀ òun ẹ̀rọ ẹ̀rí báyìí òun lẹ̀ gbọ̀rún gbà. ajémúrin nínú ọmọ ògún ajédídà kọrù àtòjò kọrù ọmọ ìyá àti bàbá kan náà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta adó onú mi ò ó yẹ tani tètè kó wá dá mi lọ. bá a bá lè mú táwọn á padà lẹ́yìn ẹ̀ nínú àṣẹ iná níná fi ń jó àṣẹ òrùn lòrùn fi ń nà ibi tí iná bá jọ ti ná ni ó yá. Kamu ni kalau lupa aku tak nak lupa, aku lupa aku lupa. Saya boleh tidak tahu tu. Yang tu yang tak itu. Aku lupa tak itu. Bila. Oh, ada baru. Bila. Abang. Bila. lóòótọ́ gbogbo èèyàn kan nílé ìyá ìlú nítorí ìyónú ká má parọ́ ìlú yìí le àmọ́ ó máa ṣe pé ó fẹ́ tú àmọ́ kò ní tú àdúrà tó yẹ ká máa gbà ní pé bó bá ṣe lè le tó ká máa rí tiwa ṣe. omi mi kù méjì o. Ara jagunjagun lè sinmi ṣùgbọ́n ìgboyà rẹ̀ kì í sinmi ìran jagunjagun kan kì í kú àròsọ ni wọ́n máa ń dì ìgboyà wọn a sì máa wà láì títí. bájá bá jẹrin eyín àwọ̀ bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá jẹ gbogbo ọ̀nà ó dìde lọ́rùn mi ò kí ń ṣẹran yín ìyá. bájá kò mọ̀ wípé ogun bẹ lọ́rùn ọ̀há. èyí fún jọ̀wọ́ ọkọ làbákẹ́ má má já mi sí èbúté ládòfo. èrí yẹn dàrú sá deadlock ní tí o àbí sọ́sẹ́ deadlock tó lọ́ọ̀kì dúbẹ̀. ṣé kò sí. àìbáwọ̀ rẹ̀ ṣẹ̀gbẹ̀dí orí rẹ̀ ò sùn ọ̀. mọ́mí inú ẹ̀ ṣe ṣe business kan tán tí mo dẹ̀ rí profit bíi 30 million naira. Wow. Just 5 million ni mo need. Kí n bẹ́ẹ̀ send 5 million naira listen. Ṣé o ló wá ní àbọ̀ ṣe fún ẹ? Tá a bá rí òkú wọn, a lè fọwọ́ kọ ogun wọn. ẹ dákun ká ní pé India lè gbọ́n mi kú sí náà ti dáná sun òkú wọn kọ. A máa wádìí ẹ̀ náà ni. Ṣé nítorí òpònú afọ́fúngbẹ̀mù ilé sọ̀sọ́ pọ̀ fẹ́ mọ́? Sábà mọ ìdánù lù. Ajá ẹ̀ kàn ń gbó lásán ni, kò sí nǹkan tó lè fi olóòlàjú tèmi ṣe. wọ́n ní kò wọlé lọ. Are you mad? má sọ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sì ni ò ní tán lára wèrè kọ́ máa kó gbọ́. Yẹmi o! Yẹmi! ó mú yà mí ọ̀nà ká méjì sí mi. ẹkún ìyá tiẹ̀ náà jẹ báyìí. èmi náà fún yẹ. OKUKU onílé iná ìran ọ̀rọ̀ ṣòro títí ọ̀rọ̀ òrèwé ìran àfòmọ́ ṣòro títí àfòmọ́ òlégò jọmi bí kẹ́ni má tiẹ̀ fẹ́ ṣoore mọ́ ọkọ tó o bá gbáwo mi ibi ló ṣe tó o bá gbáwo mi ibi ló ṣe ó gbé fónfó lóhùn ó gbé fónfó
ti mọ lu giriyingiri ọ̀tá kàkà gbariwo ogun mi lẹ̀kílẹ̀ jìnnìjìnnìjìnnì àfikiri yìí ní lára bí ẹni tí mo wọnú àjèrè wá tó fi nílẹ̀ lára bí ẹni kì í mo wọnú omi lọ òyì nílẹ̀kùn tí ní síwájú ọba níláyà ti mọ sàràsàrà ènìyàn àbìdí yànyàn wọn aládégún wa tó sọ pé ògún mọ àwọn alágúnni lójú agúnni lẹ́nu agúnni lọ́fun ti gbogbo ara. onílé iná ayé ṣe káwọn ṣeré onílé iná ayé ṣe káwọn ṣeré ayé èyí lè ọlọ́run ló lè gbani. àdábánijà ẹni ìjà ò bá nípẹ́rẹ́ lọ́kùnrin